jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa pé Olúwa fọwọ́ kàn mí láàárọ̀ yìí, fọwọ́ tọ́ mi láàárọ̀ yìí Olúwa. Jẹ́ kí ìtura kó wọnú ayé mi Olúwa, fọwọ́ tọ́ mi. Olúwa fọwọ́ tọ́ mi, jẹ́ kí ìyè wọnú mi. Ẹ̀mí mímọ́ fọwọ́ tọ́ mi. Olúwa fọwọ́ tọ́ mi, jẹ́ kí ìyè wọnú mi. Tó bá lè fọwọ́ tọ́ mi, ìdè gbogbo ajá. Tó bá lè fọwọ́ tọ́ mi, ẹ̀gàn yẹn á dògbò. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ kàn mí lónìí. Ọwọ́ ìyanu rẹ Olúwa fi tọ́ mi. Fọwọ́ ìyanu rẹ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ ìyanu rẹ kàn mí. Ayé mi nídìí ìfọwọ́kàn rẹ Olúwa. Olúwa jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí lónìí. Ayé mi nídìí ìfọwọ́kàn rẹ. Ilé mi nídìí ìfọwọ́kàn rẹ. Iṣẹ́ mi nídìí ìfọwọ́kàn rẹ Olúwa. Olúwa fọwọ́ tọ́ mi. Olúwa fọwọ́ kàn mí. Ọwọ́ ìyanu rẹ kan ìdílé mi lónìí. Ọwọ́ ìyanu rẹ kan àwọn ọmọ mi Olúwa. Jẹ́ kí ìyè rẹ jẹ́ kó wọnú mi Olúwa. Ayé mi nídìí ìfọwọ́kàn rẹ Olúwa. Ayé mi nídìí ìfọwọ́kàn rẹ. Olúwa fọwọ́ kàn mí. Ẹ jẹ́ á máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ẹ jẹ́ á máa bá bàbá sọ̀rọ̀ pé Olúwa lórí gbogbo àdáwọ́lé mi Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí lónìí. Má jẹ́ kí àwọn abẹ́lẹ́kún sunkún wọnú ilé mi. Ayérayé fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run àwọn wòlíì tòótọ́ fọwọ́ kàn mí. Fi ọwọ́ kàn mí lónìí Olúwa. Mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ nínú ayé mi. Mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ nínú ẹbí mi Olúwa fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Ọba àwọn ọba fi ọwọ́ kàn mí. Olúwa jẹ́ kí ìfọwọ́kàn rẹ ó ṣiṣẹ́ nínú ayé mi. Olúwa jẹ́ kí ìfọwọ́kàn rẹ ó ṣiṣẹ́ lórí ẹbí mi. Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí máa fọwọ́ kàn mí. Mo ní ìdí ìfọwọ́kàn rẹ lórí àwọn ọmọ mi. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀. Kí Olúwa fọwọ́ kàn mí. Jésù làbá lè dárò, ọ̀rọ̀ rẹ̀ mú mi lára dá. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa fọwọ́ kàn mí, fọwọ́ kàn ìdílé mi. Nínú ìrìn àjò tòní Olúwa, ìrìn àjò iṣẹ́ rere yìí Olúwa fọwọ́ kàn èmi àti ìdílé mi. Ayérayé fi ọwọ́ kàn èmi àti ìdílé mi. Ọlọ́run àwọn wòlíì àkókò tó fọwọ́ kàn mí. Jésù Jésù Jésù. Ẹ̀mí mímọ́ fọwọ́ tọ́ mi, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ tọ́ mi. Jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ tọ́ mi, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Jésù fọwọ́ tọ́ mi, ọ̀rọ̀ mi á yàtọ̀. Tó bá fọwọ́ rẹ tọ́ mi, ìgbà mi á tura fún mi. Tó bá fọwọ́ rẹ tọ́ mi, ọ̀rọ̀ mi á níyànjú. Wọ́n náà sọ fọ́lọ́run pé Olúwa fọwọ́ kàn mí láàárọ̀ ìkọ́rọ̀ mi yanjú. Fọwọ́ kàn mí kí àìsàn kúrò nínú ayé mi. Fọwọ́ kàn mí kí ìpọ́njú kúrò nínú ayé mi. Fọwọ́ kàn mí kí n má sìnkú ọmọ, kí n má sunkún lórí ọmọ mọ́. Olúwa fọwọ́ kàn mí, fọwọ́ kàn ayé mi. Fọwọ́ kàn mí, jẹ́ kí ìyè rẹ wọnú mi lọ. Ẹ máa bá mi share program, ẹ máa share yóò dára fún yín lórúkọ Jésù. Ẹ máa share lórúkọ Jésù yóò dára fún yín.
fọwọ́ tọ́ mi. Ẹ sọ fọlọ́run pé Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó fọwọ́ kàn mí lónìí. Olúwa dáríjì mí, ayérayé dáríjì mí, ọba àwọn ọba dáríjì mí, ọlọ́run àánú ọba tó pọ̀ nípa àti agbára dáríjì mí. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó fọwọ́ kàn mí ni mo jogún látara bàbá àti ìyá. Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ tèmi gan fúnra mi dá. Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí, Olúwa dáríjì mí, ayérayé dáríjì mí, ọba àwọn ọba dáríjì mí. Olódùmarè gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ìfọwọ́kàn rẹ nínú ayé mi. Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí ìfọwọ́kàn rẹ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olúwa dáríjì mí gbogbo ìṣẹ̀lẹ̀ tí ò ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí n rí kí ìfọwọ́kàn rẹ kó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ mi lónìí. Olúwa dáríjì mí, Olúwa fọwọ́ rẹ kàn mí, ẹ̀mí mọ́ fọwọ́ rẹ kàn mí. Mo fẹ́ kí n rí ọwọ́ ìyanu rẹ nínú ayé mi. Olúwa mo fẹ́ kí n rí ọwọ́ ìyanu rẹ nínú ayé mi. Bí àwọn tìgbàanì ṣe rí ọwọ́ ìyanu rẹ, Olúwa èmi náà fẹ́ rí ọwọ́ ìyanu rẹ. Ó jẹ́ kẹ́kọ̀ọ́ Ọlọ́run, ọdún wo ni wòlíì ti ń fọwọ́ kàn ọ́? Ọdún wo ni pásítọ̀ ti ń fọwọ́ kàn ọ́ tí ìyanu ò ṣẹlẹ̀? Nítorí pé ò pé ẹni tó lè fọwọ́ kàn ọ́ ni. Sọ fún Olúwa pé Olúwa ìwọ nìkan ló lè fọwọ́ kàn mí kí ayé mi yí padà. Olúwa fọwọ́ rẹ tọ́ mi, ẹ̀mí mọ́ fọwọ́ rẹ tọ́ mi. My life need divine touch, divine touch. God, my life need it. Oh Lord, touch me. Let my life feel your presence. Let my life feel your presence. Oh God, touch me. Let my life feel your presence. Oh Lord, touch me. Let my life move forward. I need your touching. I need your touching. I need your powerful hand in my life. God, oh Lord, touch me. Touch me. Touch me. Don't let me know poverty anymore in my life. God, touch me. Let my life experience miracle. Let my family experience miracle. God, touch me. I need your touching hand. God, touch my life. Touch my life. Touch my battle. I don't want to fight anymore. I don't want to cry anymore. God, touch me. Use your divine touching. Touch my life today. Touch my life. Touch my family. I don't want to cry over my children. I don't want to cry over my family anymore. God, touch my life. I need your touching hand over my life. God, touch me. I need your life. I need your touching. I need your touching. My life need your miracle. My life need your touching. God, use your powerful hand to touch my life. Touch my battle today. I don't want to cry anymore. Sọ fún Ọlọ́run pé Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí. Mo fẹ́ rí ìyanu rẹ̀. Ayérayé fọwọ́ kàn mí. Mo fẹ́ ṣe àṣeyọrí. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí nínú ìrìn àjò mi. Mo fẹ́ bẹ̀rẹ̀ sí rí ìyanu nínú ìrìn àjò mi. Olúwa bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí. Jẹ́ kí ìyè rẹ̀ wọnú mi lọ. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Let my life experience your miracle. Let my family experience your miracle. Ó yá ẹ sọ fún Ọlọ́run pé Lord of mountain and mercy and deliverance, touch my life. The God of mountain and mercy and deliverance, touch my life. Touch my life. Láwa ni Jésù làbálẹ̀ dàrú, ọ̀rọ̀ rẹ̀ mú mi lára dá. Ẹ sọ fọ́lọ́run, ẹ sọ fún láàárọ̀ yìí nǹkan tẹ́ ẹ fẹ́ kọ́lọ́run fọwọ́ kàn nínú ayé yín. Ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ pé Olúwa mo fẹ́ kó fọwọ́ kàn mí. Ayérayé mo fẹ́ kó fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí. Fọwọ́ ìyanu rẹ kan ayé mi lónìí. Mo fẹ́ kí ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Olúwa fọwọ́ ìyanu rẹ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ ìyanu rẹ kàn mí. Mo fẹ́ kí n ráàánú gbà lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà. Olúwa fọwọ́ rẹ kàn mí. Mo fẹ́ kí n rí àánú gbà lọ́dọ̀ èyìnbó, lọ́dọ̀ èèyàn dúdú. Ó yá Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Olúwa Ọlọ́run ayérayé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Wo Ọlọ́run fi ọwọ́ ka àwọn kan. Ìyanu sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Sọ fún Olúwa pé Olúwa fọwọ́ kan ìdílé tèmi náà láàárọ̀ yìí. Ẹ̀mí mímọ́ fọwọ́ rẹ kàn mí. Mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí òwò mi. Olúwa mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ. Ẹ̀mí mímọ́ fọwọ́ ìyanu rẹ kàn mí. Kí ayé mi gba ìtúsílẹ̀, kí ayé mi gba ìtura, kí ayé ọmọ mi gba ìtura, kí ìdílé mi gba ìtura. Olúwa fọwọ́ rẹ kàn mí. Èmi náà fẹ́ gbọ́ ọmọ jó. Ẹ̀mí máa fọwọ́ rẹ kàn mí. Àìsàn gbọ́dọ̀ kó inú ayé mi. Olúwa fọwọ́ rẹ kàn mí. Mi ò gbọ́dọ̀ sunkún mọ́. Ayérayé fọwọ́ rẹ kàn mí. Olúwa jẹ́ kí èrè ó wọnú mi lọ.
Jésù fọwọ́ rẹ kàn mí, ẹ̀gbọ́n fọwọ́ rẹ kàn mí, ayérayé fọwọ́ rẹ kàn mí. Àwọn tó fọwọ́ kàn nínú ìwé mímọ́, ayé wọn ní ìtumọ̀, ayé wọn ní ìràpadà. Olúwa fọwọ́ kàn mí. Àwọn tó fọwọ́ kàn, ayé wọn tẹ̀síwájú. Olúwa fọwọ́ kàn mí, ẹ̀gbọ́n fọwọ́ kàn mí, ayérayé fọwọ́ kàn mí. Ọba àwọn ọba fọwọ́ kàn mí, jẹ́ n rí ìyanu rẹ. Mo fẹ́ rí ìyanu rẹ, mo fẹ́ ṣe àṣeyọrí nínú gbogbo ìrìn àjò yìí. Olúwa fọwọ́ kàn mí, ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí, ayérayé fọwọ́ kàn mí, ọba àwọn ọba fọwọ́ kàn mí, ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ó yá fọwọ́ kàn mí. Ọ̀rọ̀ rẹ mo fẹ́ kó ṣiṣẹ́ nínú ayé mi, mo fẹ́ kí ọ̀rọ̀ rẹ wọnú ayé mi, mo fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé mi. Olúwa fọwọ́ kàn mí, ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí, Olúwa ọlọ́run ayérayé, ọba tó pọ̀ nípa àti agbára, ó yá fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí, ayérayé fọwọ́ kàn mí, ọba tó pọ̀ nípa àti agbára, ẹ̀mí àwọn wòlíì, ó yá fọwọ́ kàn mí. Jẹ́ kí ìyèrè ó wọnú mi lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí, ẹ̀mí mọ́ yóò fọwọ́ kàn ọ́ lónìí, ẹ̀mí mọ́ yóò fọwọ́ kan ogun rẹ lónìí, olórí ogun rẹ ẹ̀mí mọ́ fọwọ́ kàn án lónìí, olórí ìṣòro rẹ ẹ̀mí mọ́ fọwọ́ kàn án lónìí, ohun tó ń gbomi lójú rẹ ẹ̀mí mọ́ fọwọ́ kàn án lónìí. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé rẹ, gbogbo ohun tó ní ọ lára, gbogbo ohun tí ò fi ọ lọ́kàn balẹ̀, lórúkọ Jésù ẹ̀mí mọ́ fọwọ́ ìyanu kàn, ní orúkọ Jésù ẹ̀mí mọ́ fọwọ́ ìyanu kàn. Ohun gbogbo tó ń bọ̀ ọ́ lẹ́rù tó rò pé ṣé yóò ṣeé ṣe, èmi sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú rẹ̀, mo sọ gẹ́gẹ́ bí ẹni tó rà àánú gbà, lórúkọ Jésù olùgbàlà. Ó yá ẹ̀mí mọ́ fọwọ́ kàn ọ́ lónìí, ọwọ́ ìyanu yìí kàn ọ́ lónìí, ọwọ́ ìyanu yìí kàn ọ́ lónìí, ọwọ́ ìyanu yìí kàn ọ́ lónìí. Gbogbo ohun tó dúró sójú kan nínú ayé rẹ, èmi sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí, ọwọ́ ẹ̀mí mọ́ Ọlọ́run, ó yá mo rán níṣẹ́ jáde, ó yá kó fọwọ́ kàn ọ́ níbi tó wà, agbára ẹ̀mí mọ́ kó fọwọ́ kàn ọ́ níbi tó wà. Lórúkọ Jésù, ó nígbà tí ẹ̀mí mọ́ bá bà lé wọn, oníkálukú wọn fi èdè fọ̀, wọ́n fi onírúurú èdè fọ̀. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú rẹ̀, mo sọ gẹ́gẹ́ bí àṣẹ tó fi fún mi. Olódùmarè, ó yá ọwọ́ fọwọ́ kàn ọ́ lónìí, ọwọ́ ńlá fọwọ́ kàn ọ́ lónìí, alágbára láyé àti lọ́run fọwọ́ kàn ọ́ lónìí, gbogbo ìṣòro rẹ lórí ọmọ rẹ lónìí, ọ̀run fọwọ́ kàn. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ni o, ọ̀run fọwọ́ kàn. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ibi tá a rí ìṣòro rẹ mọ́, tí a ti ń bu omi rin pé kára ọmọ ní ọ́, lórúkọ Jésù ẹ̀mí mọ́ kọjá lọ síbẹ̀, ọwọ́ Ọlọ́run kan ibẹ̀ lónìí, ọwọ́ Ọlọ́run kan ibẹ̀ lónìí, ọwọ́ Ọlọ́run kan ibẹ̀ lónìí, ní orúkọ Jésù. Ó gba ìtúsílẹ̀ o, ó gba ìtúsílẹ̀, ó gba ìtúsílẹ̀. Àyíká àti agbègbè rẹ, mo rò ní agbára àṣẹ iná, mo rò ní agbára àṣẹ iná. Gbogbo ibikíbi tó bá wà, ó yá bẹ̀rẹ̀ sí gba agbára lórúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí gba agbára. Gbogbo ibikíbi tí ó bá wà, ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ó yá bẹ̀rẹ̀ sí gba agbára. Ìyanu kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ògo f'Olódùmarè, ògo f'Olódùmarè. Ẹ gbé anointing oil yín, ẹ fi anointing oil yín sí àtẹ́lẹwọ́ yín, ẹ fi anointing oil yín sí àtẹ́lẹwọ́ yín. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀, ìwọ tó bá ní anointing oil lè lo omi rẹ o. Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Ọwọ́ agbára ẹ̀mí mọ́ tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Lónìí ó yá jáde o, a fẹ́ rán ọ níṣẹ́. Bàbá mi, Ọlọ́run mi, ìwọ nìkan ni lánàá, ìwọ nìkan náà ni lónìí. Kò sì sí abiyamọ tí ó gbẹ́kún ọmọ ẹ̀ tí ò ní wo bẹ̀. Ayérayé síjú àánú wò wá lónìí o. Ọwọ́ ìyanu rẹ mo fẹ́ kó lò lórí ayé ẹnìkọ̀ọ̀kan. Ìrìn àjò yìí òní ló pé ọjọ́ 5 báyìí. Olúwa, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí lo ọwọ́ ìyanu rẹ, ọwọ́ ìyanu rẹ èyí tó fi kan Bátílómíù, ọwọ́ ìyanu rẹ èyí tó kan Hánà, ọwọ́ ìyanu rẹ èyí tó kan obìnrin orísun ẹ̀jẹ̀. Lónìí ó yá kó jáde lọ. Ẹnìkọ̀ọ̀kan tó wà lábẹ́ ohùn, ọwọ́ ìyanu rẹ kó kàn wọ́n. Ohun tí wọ́n ti sọ̀rọ̀ ìtínú lé lórí, ohun tí wọ́n ti rò pé kò ṣeé ṣe mọ́, àìsàn tí wọ́n ti rò pé òun ni ó gbẹ̀mí àwọn, lórúkọ Jésù ọwọ́ ìwòsàn rẹ, ọwọ́ ìyanu rẹ, ọwọ́ àánú rẹ ó yá kó jáde lọ. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí tó rà àánú gbà rí, lórúkọ Jésù Kristi olùgbàlà, ọwọ́ ìyanu rẹ kó jáde lọ, ó yá lọ rà àánú gbà. Gbogbo ìwọ tí o ti wà lójú kan látọjọ́ tó ti pẹ́, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọwọ́ ìyanu Ọlọ́run kó fà ọ́ jáde, lórúkọ Baba, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ó ní kí n ṣe kí n tó bẹ̀rẹ̀ àdúrà lónìí. Olúwa, mo sì ṣe gẹ́gẹ́ bó ṣe rán mi, nítorí pé ìwọ ló kọ ìwé mímọ́. Ohun gbogbo tó sì ń bẹ níbẹ̀, òun náà ni à ń lò fi ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ó ní èdìdí tí a fi ń fi iṣẹ́ ìyanu rẹ múlẹ̀ tó sì ń dáhùn. Ìwọ tó dá àwọn tí ṣáájú lóhùn gẹ́gẹ́ bó ṣe ní kí n ṣe. Gbogbo ìṣẹ̀dá tó wà ní abẹ́ ohùn yìí lónìí, ayérayé, gbogbo ìyanu tó ṣe nínú ìwé mímọ́ yìí, ó ní kí n tó bẹ̀rẹ̀ kí n ṣí ojú ẹ̀ sí ọ, bí ó sì ṣíjú àánú wò wá.
ó sì bẹ̀rẹ̀ sí mú ìlérí ṣẹ. Gbogbo ìṣẹ̀dá tó wà lábẹ́ ohùn yìí tí ó ké pè ọ́ lónìí, Olúwa bẹ̀rẹ̀ sí mú ìlérí ṣẹ nínú ayé wọn. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbogbo ọwọ́ burúkú tó ti kan ìdílé kọ̀ọ̀kan, tó ti kan ẹnì kọ̀ọ̀kan, gbogbo ọwọ́ burúkú tó ti kan ìṣẹ̀dá ẹnì kọ̀ọ̀kan lójú oorun lójú ayé ni, ẹ̀yin ogun ọ̀run, ọwọ́ agbára ẹ̀mí mímọ́ ó yẹ fi parẹ́. Gbogbo àmì burúkú tí wọ́n fi sí ẹnì kọ̀ọ̀kan lára, májẹ̀mú òkè àánú ìtúsílẹ̀ ó yá kọjá lọ kó bẹ̀rẹ̀ sí parẹ́. Ọwọ́ ìyanu rẹ kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ìdílé kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí afẹ́fẹ́. Láàárọ̀ yìí yóò dára fún wa, a ó sì rí àánú gbà. Gbogbo ẹ̀yin tí ẹ bá wọlé sórí afẹ́fẹ́ tí ẹ tí ì share program yìí, ẹ jọ̀ọ́ ẹ lọ bá mi share, yóò dára fún yín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ ṣiṣẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ ká jọ tú àwọn kan kúrò nínú ìdè. Bí ẹ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, ẹ ó ra àánú gbà, ojú kò sì ní tì yín lórúkọ Jésù. Ìyanu yóò farahàn nínú ayé yín. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Matthew chapter 8 verse 14 to 15. Matthew chapter 8 verse 14 to 15. Nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà sì fi sílẹ̀, ó sì dìde, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Ṣé ti gbọ́? Ó fi ọwọ́ bà á ní ọwọ́, ibà yìí sì fi sílẹ̀, ibà tó dá dúró. Ìwọ lè wò pé ibà lásán ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Ẹlòmíì wà orí ló fọ́, ẹlòmíì ó kàn ní temperature lásán ó sì gbabẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé ibà yìí kì í ṣe bà lásán, ibà yìí kì í ṣe àtọ̀dọ̀ òun ló ti wá. Ọlọ́run ó sì fi ọwọ́ kan ọwọ́ rẹ̀, ó fi ọwọ́ bà á ní ọwọ́, ibà náà sì fi sílẹ̀, ó sì dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọwọ́ àánú Olúwa, ọwọ́ àánú, ọwọ́ ìyanu Olúwa, ọwọ́ tó yàtọ̀ lórúkọ Jésù kó fọwọ́ kàn ọ́ lónìí. Ọwọ́ tó yàtọ̀ ní orúkọ Jésù kó fọwọ́ kàn ọ́ lónìí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọwọ́ àánú Olúwa níbikíbi tó ti wà, ó yá lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí fọwọ́ bà ọ́. Ọwọ́ ìyanu Olúwa, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọwọ́ náà kó bẹ̀rẹ̀ sí fọwọ́ bà ọ́ lónìí. Gbogbo ibikíbi tí ó bá wà, ọwọ́ àánú Olúwa, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọwọ́ náà kó bẹ̀rẹ̀ sí wá orí, ọwọ́ náà kó bẹ̀rẹ̀ sí wá orí lórúkọ Jésù. Ọwọ́ tí ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ, lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn ọ́, kó bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn ọ́, ó yẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn ọ́. Bíbélì jẹ́ kó yé wa pé Jésù ó wọlé Pétérù lọ, ó sì fọwọ́, ó rí ìyàwó rẹ̀, ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Only the Bible tells us Jesus came into the house of Peter and met the mother-in-law sick of fever, and soon as they touched her, the fever departed. Àìsàn náà fi sílẹ̀, àìsàn ibà fi sílẹ̀. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí tó ń ṣe àìsàn, gbé ohùn rẹ sókè pé Olúwa, gbé ohùn rẹ sókè. Omi tá a gbàdúrà sí láàárọ̀ yìí, á lò ó. Ẹ gbé omi náà, ẹ gbé síwájú yín, ẹ gbé omi náà, ẹ gbé síbi tí ẹ ti máa pa àṣẹ sórí ẹ̀ lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run àánú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ó yá gba omi yìí lọ́wọ́ wọn. Olúwa kó bẹ̀rẹ̀ sí pàṣẹ sínú ẹ̀. Olúwa gba omi yìí lọ́wọ́ wọn, kó bẹ̀rẹ̀ sí nawọ́ ìyanu sínú ẹ̀. Ọlọ́mọ aláṣẹ ni mí, ó ní tèmi bá ti fẹ́ kí n sọ. Ó nítorí pé ọ̀rọ̀ ló fi dálé ayé, ọ̀rọ̀ ló fi tẹ̀dá ènìyàn. Ó sọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ sì ń di àṣẹ, ó sì ń mú ìtumọ̀ jáde. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo àṣẹ tí ó jáde lónìí, gbogbo ọ̀rọ̀ tí ó jáde lónìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣe ìtumọ̀ rere nínú ayé rẹ. Lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí ní ìtumọ̀ rere nínú ayé rẹ. Ó ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ọ̀rọ̀ ló fi dá ayé, ọ̀rọ̀ ló fi ṣẹ̀dá ènìyàn. Èmi náà sọ̀rọ̀ àṣẹ yìí sínú ayé rẹ lónìí o. Gbogbo ibikíbi tó bá wà, lórúkọ Jésù, ìyanu tí ò tí ì rírú ẹ̀ rí, ìfọwọ́kàn tó ò tí ì rírú ẹ̀ rí nínú ìrìn àjò rẹ lónìí, ó yá bẹ̀rẹ̀ sí rí ìfọwọ́kàn náà nínú ayé rẹ lórúkọ Jésù. Látijọ́ tó ti dáyé, ò tí ì rí ìfọwọ́kàn tó yàtọ̀ rí, lónìí ó yá bẹ̀rẹ̀ sí rí ìfọwọ́kàn náà. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ó yá kó fọwọ́ kàn ọ́ níbi tó wà ní orúkọ Jésù.
agbára láyé àti lọ́run, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ó yá níbikíbi tó ti gbọ́ ohùn yìí lórúkọ Jésù, ìfọwọ́kàn tó yàtọ̀, ìfọwọ́kàn ọ̀tun ó yá kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé rẹ ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ìfọwọ́kàn tó yàtọ̀ ó yá kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé rẹ, nínú ẹbí rẹ ní orúkọ Jésù. Ó yá kó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè lẹ́yìn àdúrà àárọ̀ yìí lórúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ sí gbé orúkọ Ọlọ́run ga. Ní orúkọ Jésù ayé rẹ bẹ̀rẹ̀ sí fi ìyìn fún Ọlọ́run. Ní orúkọ Jésù ayé rẹ bẹ̀rẹ̀ sí fi ìyìn fún Ọlọ́run. Ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́ ayé rẹ bẹ̀rẹ̀ sí fi ìyìn fún Olúwa. Ẹ jájọ ké pe Ọlọ́run pé Olúwa fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí káyé mi gba ìtúsílẹ̀. Ẹ̀mí Mímọ́ fọwọ́ kàn mí kí ayé mi gba ìyanu. Ayérayé fọwọ́ kàn mí, ó yá fọwọ́ kàn mí. Ìwọ ló fọwọ́ kàn ìyá ìyàwó Pétérù. Olúwa ó yá fi ọwọ́ kan èmi náà lónìí kí ayé mi gba ìtúsílẹ̀, kí n rí ìwòsàn, kí n rí ìwòsàn nínú omi ara àti ẹ̀jẹ̀ ara. Ó yá kí n rí ìwòsàn nínú ogun àìsàn tó ń ṣe mí. Olúwa kí n rí ìwòsàn. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn ìdílé mi. Olúwa fọwọ́ kàn ọmọ mi. Olúwa fọwọ́ kàn mí. Ọlọ́run Elédùmarè ọba tó pọ̀ nípá àti agbára ó yá bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí. Ohun gbogbo tá a ti fún mi jẹ́ èyí tó dá ògo mi dúró lójú ayé lójú ọ̀run lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí. Ẹ̀yin ogun ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí. Ẹ̀yin ogun ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ sí fi ọwọ́ kàn mí ní orúkọ Jésù. Ó yá bẹ̀rẹ̀ sí fi ọwọ́ kàn mí. Ẹ̀yin ogun ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí fi ọwọ́ kàn mí. Ẹ̀yin ogun ọ̀run ó yá bẹ̀rẹ̀ sí fi ọwọ́ kàn mí. Ó yá gbàdúrà pé Olúwa mo fẹ́ ìfọwọ́kàn rẹ nínú ayé mi. Láì jẹ́ pé o bá fọwọ́ kàn mí òfìfo ni mo wà. Olúwa fọwọ́ kàn mí. Má jẹ́ kí àìsàn yìí borí mi. Má jẹ́ kí ìdààmú yìí borí mi. Má jẹ́ kí ẹkún àti òṣè yìí borí mi. Olúwa fọwọ́ kàn mí. Má jẹ́ kí ìṣòro yìí gbé mi lọ. Olúwa fọwọ́ kàn mí. Ọwọ́ ìyanu rẹ, divine hand, Oluwa, divine touching. I need it in my life. In the name of Jesus Christ. I need it in my life. In the name of Jesus Christ. I need your powerful hand. I want my problem, I want my sorrow to disappear. In the name of Jesus Christ. God, I want your hand in my life. I need your hand in my life. Touch me. Oh Lord, touch me. Touch my life. Touch all the aspect of my problem. In the name of Jesus Christ. I want you to touch me. I want you to touch me. I want your hand. I need your hand in my life. I need your hand in my problem. I need your hand. Ó yá gbàdúrà pé Olúwa lórí ìṣòro mi. Olúwa mo fẹ́ kó o fọwọ́ kàn mí. Lórí orígun igun bí tẹ́tí ń gbógun dìde tì mí. Olúwa mo fẹ́ kó o fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kan ọmọ mi lójú ayé. Ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa láàárọ̀ yìí o pé Olúwa mo mọ̀ fẹ́ kó o fọwọ́ kàn mí. Olúwa mo fẹ́ kó o fọwọ́ kàn mí. Mo fẹ́ kí àánú rẹ wá mi rí. Olúwa, let your mercy locate me in my life. In the name of Jesus Christ. Let your mercy locate my family. Let your mercy locate my ministry. In the name of Jesus Christ. Let your mercy locate my husband. In the name of Jesus Christ. Let your mercy locate my wife. In the name of Jesus Christ. Ẹ gbàdúrà ẹ jẹ́ gbàdúrà pé Olúwa ọwọ́ ìyanu rẹ Olúwa ó yá kó kàn mí. Ọwọ́ ẹ̀mí mímọ́ rẹ Olúwa jẹ́ kó kàn mí. Ayérayé jẹ́ kó kàn mí. Olúwa jẹ́ kó kàn mí. Olúwa jẹ́ kó kàn mí. Olúwa jẹ́ kó kàn mí. Ẹ jẹ́ gbàdúrà nínú Bíbélì. Obìnrin kan wà tí àìlera ń dà láàmú. Olódùmarè ó yá gbà mí, fọwọ́ kàn mí. Láì mọye ọdún ni àìlera ti ń dà láàmú, ṣùgbọ́n Ọlọ́run fi ọwọ́ ìyanu kàn, divine hand or divine touching, ó fọwọ́ kàn, ọwọ́ ayé rẹ̀ sì yí padà. Ó yá pariwo pé Jésù ọlọ́wọ́ ìyanu ó yá bẹ̀ ayé mi wò lónìí. Ẹ̀mí mímọ́ bẹ̀ ayé mi wò. Ayérayé bẹ̀ mí wò. Fọwọ́ kàn mí. Fọwọ́ ìyanu rẹ kàn mí. Fọwọ́ àṣeyọrí rẹ kàn mí. Ó yẹ gbàdúrà ẹ ké pe Jésù pé Olúwa fọwọ́ kàn mí. Mo nídìí ìfọwọ́kàn rẹ. Ó yẹ kọrin pé fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o Bàbá, fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ tọ́ mí o Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́ o, fọwọ́ kàn mí o Olúwa, fọwọ́ kàn mí o Jésù, fọwọ́ kàn mí o Bàbá, má jẹ́ n wà bákan náà mọ́, fọwọ́ kàn mí o Olúwa, dáwọ́lé mi o Jésù, dáwọ́lé mi o Bàbá, dáwọ́lé mi o Jésù, dáwọ́lé mi o Bàbá,
má jẹ́ wà bákan náà mọ́ dáwọ́lé mi o Olúwa o dáwọ́lé mi o Jésù fọwọ́ kàn mí o bàbá fọwọ́ kàn mí o Jésù fọwọ́ kàn mí o bàbá má jẹ́ wà bákan náà mọ́ o fọwọ́ kàn mí o Olúwa o. Ọwọ́ ìyanu Ọlọ́run ń jáde lọ. Pariwo pé Olúwa fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí. Ẹ jẹ́ gbàdúrà, ẹ ké pe Olúwa, ẹ wò ó iṣẹ́ burúkú wọ́n fi irú ṣe nínú ayé ẹnìkan, ẹni náà wà lábẹ́ ohùn yìí. Ó Olúwa ayérayé, ta ni ó gbóòórùn irú tí ò ní fọwọ́ bomú, ta ni ó rí irú tí ò ní gbóòórùn rẹ̀. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, iṣẹ́ burúkú tí wọ́n ṣe lórí ayé mi, Olúwa fọwọ́ kàn mí lónìí kó tú mi sílẹ̀. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí lónìí kó tú mi sílẹ̀. Ayérayé fọwọ́ kàn mí lónìí kó tú mi sílẹ̀. Ó yá ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bí ẹ ṣe ń gbàdúrà yìí, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Luke chapter 13 verse 11 to 13. Luke chapter 13 verse 11 to 13. Sì kíyèsí obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18. Obìnrin kan ń bẹ níbẹ̀, ẹnìkan wà lábẹ́ ohùn yìí látọjọ́ tá a ti bí ọ lọ ti ń sọ̀tàn pé òun ṣàìsàn. Látọjọ́ tó o ti gbọ́njú ló ti bẹ̀rẹ̀ àìsàn, ó ti ẹ̀ tún dàgbà àìsàn yìí tún ń ṣe ọ́. Ó ní obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera. Ẹnìkan gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó ní ẹ̀mí àìlera. Ọlọ́run ló fẹ́ ṣe ìtúsílẹ̀ sínú ayé rẹ. Ó ní ìnira yìí fẹ́ kúrò nínú ìdílé rẹ, ìnira yìí fẹ́ kúrò nínú ayé rẹ. Ó ní ó tó gẹ́ tí àwọn oníṣègùn ti ń gbowó lọ́wọ́ rẹ. Ó yá pariwo pé Olúwa fọwọ́ kàn mí. Ó ní láti ọdún 18 wá ẹni tí ó tẹ̀ tán, ó ti tẹ̀ àti tẹ̀ ìlera ti tẹ̀ bá, kò lè gbórí sókè, tí kò lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe, kò lè dára gbé sókè, kò lè ọwọ́ bó bá gbé ọwọ́ ìnira ni. Ẹnìkan bẹ lábẹ́ òun tó bá gbé ẹsẹ̀ ìnira ni. Ọlọ́run ní òun ti fọwọ́ kàn ọ́. Pariwo pé Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ fi ọwọ́ ìyanu rẹ kàn mí. Mo fẹ́ gba ìtúsílẹ̀ nínú ayé mi lónìí. Olúwa mo fẹ́ gba ìtúsílẹ̀ nínú ayé mi. Ó ti tó gẹ́ mi ò fẹ́ fìnira lògbà mọ́. Olúwa tú mi sílẹ̀. Ó fẹ́ báwo verse 12. Ó ní nígbà tí Jésù rí, ó pè sí ọ̀dọ̀ rẹ̀, ó sì wí fún pé obìnrin yìí a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀, a tú sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ̀. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọ̀run tú ọ sílẹ̀ lónìí lọ́wọ́ àìlera rẹ̀, ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀ lónìí lọ́wọ́ àìlera rẹ̀, ọwọ́ ìyanu Ọlọ́run tú ọ sílẹ̀ lónìí lọ́wọ́ àìlera rẹ̀, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀ lónìí. Tí a bá wo verse 13, ó sì fi ọwọ́ rẹ̀ lé lójú kan náà, a sì sọ di títọ́. Ó sì wí fún, ó sì yin Ọlọ́run lógo. Ẹ̀rí, ó fi ọwọ́ rẹ̀ lé ọwọ́ ìyanu. Ọwọ́ wo ló lè kọ́ lónìí tó ní tí ìyanu ò ní ṣẹlẹ̀ nínú ayé rẹ? Gbogbo ọwọ́ burúkú tó ti kọ́ tí ìyanu ò fi ṣẹlẹ̀, tí ọwọ́ Ọlọ́run fi ń kàn ọ́ tí ò fi rí àpẹẹrẹ rere, lórúkọ Jésù ọwọ́ náà gbẹ dànù lónìí. Ọwọ́ burúkú tí a fi kọ́ yìí, ọ̀run dá iná sun lónìí. Gbogbo àmì tí ọwọ́ náà fi sí ọ lára, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mọ́. Má gbàgbé pé mo ní ká ẹ gbé omi yín síwájú o, ẹ gbé omi yín síwájú. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọwọ́ tó mú ìnira wọnú ayé rẹ, ọwọ́ tó mú àìlera. Ó ní kíyèsí obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera, tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18. Ẹ wo, ẹ gbọ́ testimony ọmọbìnrin. Ó ní dádì àsomi àti anointing oil lásánlàsàn ni ó wò mí sàn. Mo ti lo ẹ̀jẹ̀ màálù, mo ti mu ẹ̀jẹ̀ màálù, mo ti fi ẹ̀jẹ̀ màálù para. Ìyá rẹ̀ ní dádì mo ti ta lé méjì nítorí ìṣòro yìí láti gbà tán gbé dé láti London. Ó ní dádì àṣọ ó ní ẹ wò mí, mo lè dìde dúró, mo rìn. Àṣẹ omi lásán, kò mọ̀ pé agbára ẹ̀mí mọ́, ọwọ́ ẹ̀mí mọ́ ló fọwọ́ kàn. Ó ní omi lásánlàsàn, anointing oil, kò mọ̀ pé àṣẹ kan ti jáde. Ó yá ìwọ náà pariwo pé Olúwa jẹ́ kí ọwọ́ ìfọwọ́kàn rẹ kó ṣiṣẹ́ nínú ayé mi lónìí. Ó ti ń fọwọ́kàn mi ọjọ́ ti pẹ́, kò sí ìyàtọ̀, ṣùgbọ́n lónìí Olúwa divine touching, I need it in my life. Today I need divine touching in my life, over my ministry, over my wife, over my children. I need it in my family, in my business. I need it, oh Lord. Oh Lord, touch my life. I want you to touch my life. I want you to use your powerful hand to touch
touch my life. Ó ní ó sì fi ọwọ́ rẹ̀ lé lójú kan náà, verse 13. Ó sì sọ di títọ́, ó sì yan Ọlọ́run lógo. Mo sọ fún Olódùmarè lónìí, gbogbo agbára láyé àti lọ́run, ọwọ́ ipá òkùnkùn nínú ayé rẹ lórúkọ Jésù kó gbiná sọnù. Ọwọ́ burúkú tó ń fọwọ́ kàn ọ́ lójú oorun, ọwọ́ tó ń gbé ọmọbìnrin kan wọ́n fi sínú ìdè for good 7 years ló ti ṣègbéyàwó. Mo mọ̀ gbà tó ṣègbéyàwó, ọdún kìíní adétí ọmọ ọdún kejì, ọmọ ọdún kẹta, ọmọ ọdún kẹrin, kò sí karùn-ún ìkẹfà. Bó ti gbaṣẹ́ ìránṣẹ́ àfi bó ṣe pè mí pé ẹjọ́ torí Ọlọ́run ẹ gbàdúrà fún wa. Ó gbàgbọ́ ní àgbọ̀n òun fọ́lọ̀ yín látọjọ́ yìí, òun gbàgbọ́ bros, òun gbàgbọ́ mọ̀, ókè kò burú, já gbàdúrà. Mo sì ọmọ lórúkọ Jésù, Ọlọ́run sì mú mi rí ìyá arúgbó, pé ìyá arúgbó wo ló máa ń gbé ọwọ́ lé ọ nínú lójú oorun. Ó ní dádì bóun bá sùn lọ́sàn-án gan-an, ìyàwó ẹni bóun bá sùn lọ́sàn-án, òun ò rí ìfòkójó ní iṣẹ́ àlòun wà, òun ò rí tí ó gbé ọwọ́ lé òun nínú. Mo lóò ní rí mọ́ láti òní lọ. Ó ní ó yá jẹ́ gbàdúrà sí omi, ọ̀run yóò fọwọ́ kàn ọ́, ọwọ́ tó bá tún fọwọ́ kàn ọ́ lónìí yóò gbẹ dànù lórúkọ Jésù. Ọmọ yìí ti bímọ báyìí, ó ti ṣe ọmọ tiẹ̀ ti pọ́dún kó ti lé lọ́dún kankan báyìí. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, mo ní ìdí ìfọwọ́kàn rẹ lórí ayé mi. Ẹ̀mí mímọ́, mo ní ìdí ìfọwọ́kàn rẹ nínú ilé ọmọ mi. Ó yẹ gbàdúrà gbogbo èyí tẹ̀ ń wojú ọlọ́mọ pé Olúwa, mo ní ìdí ìfọwọ́kàn rẹ. Wọn lóò ní gbúrú ẹ̀ mọ́, kò ní wá mọ́, bó bá tún wá lẹ́yìn eléyìí ikú ni ó fi ṣèbàjẹ́. Àìsàn ni ó dé mọ́lẹ̀, ó sì bímọ ọmọdé ilé lọ́dún kan. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa gbà mí, fi ọwọ́ rẹ kàn mí Olúwa. Ó ní ó sì fi ọwọ́ rẹ̀ kàn lójú kan náà, ó sì sọ di títọ́, ó sì yan Ọlọ́run lógo. Ó yá pariwo pé Olúwa mo fẹ́ yìn ọ́, Olúwa mo fẹ́ yìn ọ́, mo fẹ́ yìn ọ́ lógo. Èmi náà fẹ́ rí ìfọwọ́kàn rẹ nínú ayé mi, mo fẹ́ yìn ọ́ lógo. Mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ lórí ayé mi, lórí àwọn ọmọ mi, Olúwa mo fẹ́ yìn ọ́ lógo. Olúwa lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, Olúwa mo fẹ́ yìn ọ́ lógo. Lórí òwò ọya mi mo fẹ́ yìn ọ́ lógo. Lórí iṣẹ́ ọkọ mi mo fẹ́ yìn ọ́ lógo. Olúwa fọwọ́kàn mi. Gbàdúrà yìí bí ẹni pé ò tí gbàdúrà láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ àdúrà yìí. Ó ti gba 30 days, ó ti gba 7 days kan tán. Ọlọ́run tún ní ká lọ́nu 7 days mi pé ó fẹ́ bá wa ní ìrìn àjò iṣẹ́ rere. Ó jẹ́ gbàdúrà yìí dáadáa pé Olúwa, òní lọ́dún ọjọ́ karùn-ún báyìí Olúwa tí mo ti wà níwájú rẹ nínú ìrìn àjò iṣẹ́ rere yìí. Olúwa gbà mí. Olúwa fẹ́ pín ẹ̀bùn, ọwọ́ náà ló fẹ́ fi pín ẹ̀bùn. Ó yá lọ́wọ́ agbára rẹ nínú ayé mi. Èmi náà fẹ́ gba ẹ̀bùn rere, èmi náà fẹ́ gba ẹ̀bùn rere bí obìnrin yìí tí àìlera ti dé mọ́lẹ̀ ọdún méjìdínlógún. Ọdún méjìdínlógún ni àìsàn ti dé mọ́lẹ̀ tí ó lè dá dúró sókè, kò lè dá náà ró sókè. Jésù Kristi rí, ó sì pé wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó wí fún pé obìnrin yìí a tú ọ sílẹ̀ lónìí. Àṣẹ kan jáde, ìwọ tó wà nínú ìdè òkùnkùn, ìwọ tá a dè mọ́lẹ̀, ọwọ́ burúkú tó dì ọ́ lónìí, ọ̀run tú ọ sílẹ̀. Ọwọ́ tó dì ọ́ nílé bàbá àti ìyá rẹ, ọ̀run tú ọ sílẹ̀. Ọwọ́ tó de iṣẹ́ rẹ, tó de àyànmọ́ rẹ, ọ̀run tú ọ sílẹ̀. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè fún ìwọ tó gbàgbọ́ tó sì rí àmì ńlá ìṣe lórúkọ Jésù. Ọwọ́ tó dè ọ́ mọ́lẹ̀, ọwọ́ tó de ìyanu ọmọ rẹ mọ́lẹ̀, ọwọ́ tó de ògo ọmọ rẹ mọ́lẹ̀, ọwọ́ náà gbiná sọnù lónìí. A tú ọmọ yìí sílẹ̀ lónìí, a tú ìyanu rẹ sílẹ̀ lónìí. Ọwọ́ tó de ìdílé rẹ mọ́lẹ̀ lórúkọ Jésù, ọwọ́ náà gbẹ dànù. A tú ìdílé rẹ sílẹ̀ lónìí ní orúkọ Jésù. Ọwọ́ tó lò ní ràánú gbà, ẹni tó ń fi ọwọ́ rẹ ṣiṣẹ́ òdì lórí ayé rẹ, ẹni tó náwó tó ń fi ọwọ́ rẹ ná owó òdì lórí ayé rẹ, ọwọ́ náà gbẹ dànù lónìí. Gbogbo iṣẹ́ òdì tí wọ́n ṣe, a tú ọ sílẹ̀ bí àṣẹ ṣe jáde lẹ́nu Jésù Kristi pé nítorí Jésù rí, ó sì pé sọ́dọ̀ rẹ̀. Ó wí fún pé obìnrin yìí a tú ọ sílẹ̀ nínú àìlera rẹ. Ìwọ náà lórúkọ Jésù, nínú ìbànújẹ́ tó wà yìí, nínú ẹkún tó wà yìí, nínú ìpayín keke tó wà yìí, nínú ìbẹ̀rù tó wà yìí, a tú ọ sílẹ̀ lónìí. Èmi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, a tú ọ sílẹ̀ lónìí. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde, a tú ọ sílẹ̀ lónìí. Ó jẹ́ gbàdúrà, ó jẹ́ képe Ọlọ́run pé Olúwa ọwọ́ agbára ẹ̀mí mímọ́ ó yá ṣiṣẹ́ lórí ayé mi. Ẹ tú mi sílẹ̀, àṣẹ ọ̀run ó yẹ ẹ fọ̀ sórí ayé mi, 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 ó yẹ ẹ fọ̀ sórí ayé mi, ó yẹ ẹ fọ̀ sórí ayé mi, ó yẹ ẹ fọ̀ sórí ayé mi. Ó ló sì bẹ̀rẹ̀ sí yan Ọlọ́run lógo nígbà tó rí ìyanu. Ó yá sọ fún Olúwa pé Olúwa, nínú oṣù kẹsàn-án èmi náà fẹ́ yìn ọ́ lógo lórí ọmọ mi. Mo fẹ́ rí ìyanu lórí ayé mi, mo fẹ́ rí ìyanu lórí iṣẹ́ mi. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí,
Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ, mo fẹ́ rí ọwọ́ ìyanu rẹ, mo fẹ́ rí ọwọ́ ìṣeré rẹ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olúwa gbà mí, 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 Olúwa gbà mí. Ẹ ké pe Jésù, ẹ ké pe, ẹ ké pe, ẹ ké pe, bí ẹ̀mí mọ́ gbà mí, ayérayé gbà mí, ọba àwọn bá gbà mí. Ọjọ́ ti pẹ́ China ti pè, ṣùgbọ́n ọjọ́ kan ló dá lò. Ó yẹ ẹja sọ fún Ọlọ́run pé Olúwa, ẹja sọ fún Olúwa pé Olúwa, èmi náà wá lónìí, mo wá síwọ́ wá. Ó yẹ sọ fún Olúwa pé Olúwa, kọrin pẹ̀lú mi pé mo wá wá pẹ̀lú ṣòro mi o Jésù. Mo wá wá pẹ̀lú ìbànújẹ́ o Jésù, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi o, mo wá wá pẹ̀lú àìní mi o, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi, mo wá wá pẹ̀lú ṣòro mi, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi o Jésù, mo wá wá pẹ̀lú ṣòro mi o, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi o, mo wá wá pẹ̀lú ṣòro mi o, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi Jésù, mo wá wá pẹ̀lú àìní mi Jésù, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi, ẹ lanu ẹ kọrin, mo wá wá pẹ̀lú ṣòro mi, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Mo wá wá pẹ̀lú ṣòro mi o, mo wá wá pẹ̀lú àìsàn o, má mà jẹ́ n padà sílé pẹ̀lú ṣòro mi o. Ní orúkọ Jésù, gbogbo ìwọ tó wà lábẹ́ òwe, ohun tó gbé wá sí orí òkè àánú ìtúsílẹ̀ yìí, ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé mì láti òní lọ. Ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé mì, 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 ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé mì. Ní orúkọ Jésù olùgbàlà, ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé mì, ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé mì, ilẹ̀ lanu ó bẹ̀rẹ̀ sí gbé mì. Ní orúkọ Jésù Kristi olùgbàlà. Tí a bá wo inú Bíbélì wa, Bible tell us that leper came to Jesus and said, I know you can make me well. Ẹ gbọ́, alárùn ẹ̀tẹ̀ ó wá síwájú Olúwa pé Olúwa, mo mọ̀ pé o lè wò mí sàn. Ìwọ náà ò kàn wá ṣeré lórí òkè àánú ìtúsílẹ̀, ó wá sí orí òkè àánú ìtúsílẹ̀ pé Olúwa, mo mọ̀ pé o lè sọ̀rọ̀ mi dayọ̀, mo mọ̀ pé o lè sọ̀rọ̀ mi dayọ̀, mo mọ̀ pé o lè ṣe, mo mọ̀ pé o lè wò mí sàn. Ìwọ náà sọ pẹ̀lú ìgbàgbọ́ pé Olúwa, mo wá ọ wá, mo sì mọ̀ pé o lè wò mí sàn, mo mọ̀ pé o lè bá mi sọ̀rọ̀ mi dayọ̀. Bí alárùn ẹ̀tẹ̀ yìí ṣe wá síwájú rẹ̀ pé Olúwa, tá a bá ṣí Bíbélì wa, ẹja ṣí Bíbélì wa sí Matthew chapter 8 verse 1 to 3. Matthew chapter 8 verse 1 to 3. Nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Ó ti orí òkè ó sọ̀kalẹ̀. Níbo náà sọ pé ó ti sọ̀kalẹ̀ láti orí òkè. Níbo ni ìwọ wà yìí? Mo ti sọ láìmọye ìgbà fún yín o. This ministry is not a church, it's not mosque, it's a mountain. Ibi tí ẹnikẹ́ni ti lè lọ gbàdúrà. Oṣó lè wá gbàdúrà ńbẹ̀, yóò kà, yóò jẹ́wọ́, yóò gba Jésù. Àjẹ́ lè wá kà ńbẹ̀, yóò gbàdúrà, yóò kà, yóò jẹ́wọ́, yóò gba Jésù. Ẹlẹ́mẹ̀rẹ̀ lè wá, yóò kà, yóò jẹ́wọ́, yóò gba Jésù Kristi lólúwa àti olùgbàlà. This is mountain. Ó ní nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì wò adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un. Ó wí pé Olúwa, ìwọ ìbá fẹ́, ìwọ ìbá sì sọ mí di mímọ́. Olúwa, ò bá fẹ́, ò bá sọ mí di mímọ́. Ìwọ náà pariwo lónìí pé Olúwa, wọlá láàánú àánú rẹ̀, gbé ọwọ́ rẹ sókè, ná ọwọ́ rẹ méjèèjì sókè pé Olúwa, nínú ọlá ńlá nínú àánú rẹ Olúwa wò mí sàn. Nínú ọlá ńlá nínú àánú rẹ Olúwa fọwọ́ kàn mí. Jẹ́ kí ọwọ́ ìyanu rẹ kan ìdílé mi. Gbé ọwọ́ rẹ sókè bí mo ṣe ná tèmi yìí ó. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, ò bá fẹ́ wo ìdílé mi sàn.
èmi ò mọ ibi tó ti ń ṣe àìsàn, bóyá àìsàn ìríjẹ ni, bóyá ìpọ́njú ni, bóyá àìsàn ni, ìlera ni, ó yá sọ fún Ọlọ́run. Àìsàn ìlera, àìsàn ìdààmú, ẹkún lórí ọmọ, Olúwa wò mí sàn, ẹ̀mí mímọ́ fọwọ́ ìyanu rẹ̀ kàn mí. Tí a bá wo verse 3 Jésù sì na ọwọ́ rẹ̀, ṣé gbọ́, ó ní bàbá na ọwọ́ rẹ̀. Ó yá sọ fún Olúwa, kọrin pẹ̀lú mi pé ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá na ọwọ́ rẹ̀ o. Gbọ́wọ́ rẹ̀ méjèèjì sókè kó máa kọrin pé bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá o bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá o bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá na ọwọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Sọ fún Olúwa pé Olúwa nawọ́ rẹ̀ sínú ayé mi náà, nawọ́ rẹ̀ sórí ayé mi, sórí iṣẹ́ ìránṣẹ́ mi, nawọ́ rẹ̀ sínú iṣẹ́ mi, sínú òwò mi Olúwa, nawọ́ rẹ̀ sínú gbogbo àdáwọ́lé ọmọ mi Olúwa, nawọ́ rẹ̀ sínú ayé àwọn ọmọ mi, látòrí àkọ́bí dórí àbígbẹ̀yìn Olúwa, nawọ́ rẹ̀. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Ẹnìkan bẹ lábẹ́ ohùn yìí, ọkùnrin ní ọ̀, wóra rẹ̀ kí ló gbé ṣe? Wo òrùka òkùnkùn tí ayé tì bọ́ lọ́wọ́ lójú oorun, ó sì lálàyé ó fura. Ọlọ́run ní ó yọ òrùka yìí dànù lónìí. Òrùka tá a fi sí ọ lọ́wọ́ tó fi lákòjọ, ọ̀run ló ń yọ dànù lónìí. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Ìwọ ọmọbìnrin kan wà lábẹ́ òwe, ó sì bímọ, àwọn ọmọ yìí sì ń jìyà lábẹ́ rẹ̀. Ìwọ náà sì mọ̀ pé ó dá ẹ̀ṣẹ̀ tó ò lè jẹ́wọ́ fẹ́ nìkankan. Ó bá jẹ́wọ́ fún Ọlọ́run lónìí káwọn ọmọ yìí lè gba ìtúsílẹ̀. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ó mọ̀ Ọlọ́run ní sọ fún ọ pé ó mọ̀ pé ó ṣiṣẹ́ ibi, ó na àwọn ọmọ yìí ṣe ń jìyà. Ó yá gbàdúrà pé Olúwa, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ẹnìkan bẹ lábẹ́ ohùn yìí, Olúwa o, ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, ìgbà tá a bí ọ sáyé ẹnìkan gbé ọ, ó ní obìnrin abàmì kan gbé ọmọ yìí, ó sì gbé gba abẹ́ itan rẹ̀. Olúwa Ọlọ́run ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, bó ṣe gbé gba bẹ́ẹ̀tẹ̀ rẹ̀, ó sì sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀ pé gbogbo ìṣeré rẹ̀ ó gbọ̀n dànù. Mo pa á láṣẹ lórúkọ Jésù olùgbàlà. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá. Ó sì gbàdúrà, ó sì kọrin pé bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Ọmọbìnrin kan bẹ níbí lónìí, Ọlọ́run ní wọ́n na ọwọ́ sí ọ nígbà ìgbéyàwó, ó sì bọ́wọ́. Àtìgbà náà ni nǹkan ti dojúrú. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ló sì mánéjẹ̀. Ọlọ́wọ́ ńlá pariwo pé Olúwa, gbogbo ẹni tó congratulate mi pẹ̀lú ọwọ́ ibi, lórúkọ Jésù gbogbo iṣẹ́ tán ṣe lórí ayé mi ó yá kó máa bàjẹ́, ó yá kó máa bàjẹ́. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ó yá gbàdúrà pé Olúwa, ọwọ́ tó gbé mi nínú ẹ̀jẹ̀, ọwọ́ tó gbé mi nínú ẹ̀jẹ̀ tí mo fi ń bá ìnira pàdé nínú ayé, ó yá tú mi sílẹ̀, mi mímọ́ nawọ́ sínú ayé mi. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Ó yá gbàdúrà, Olúwa, ọwọ́ ègún tó gbé mi tí mo fi ń bá ìpọ́njú pàdé, ó yá tú mi sílẹ̀. Ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́ ńlá bàbá nawọ́ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o, ọlọ́wọ́ ńlá, ọlọ́wọ́
ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o ọwọ́ ègún tó gbé mi nínú ẹ̀jẹ̀ tí ègún fi ń ṣiṣẹ́ lórí ayé mi, olúwa tú mi sílẹ̀. ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o ọlọ́wọ́ ńlá o ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ o ọlọ́wọ́ ńlá o ní orúkọ Jésù olùgbàlà. ọwọ́ ńlá Ọlọ́run nà sínú ayé rẹ lónìí, ọwọ́ ńlá agbára ẹ̀mí mímọ́ nà sínú iṣẹ́ rẹ lónìí, ọwọ́ ńlá agbára ẹ̀mí mímọ́ tú ọ sílẹ̀ lọ́wọ́ ogun lónìí. ó ní Olúwa Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé mo fẹ́ ìwọ di mímọ́. lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. ó gbàdúrà, ẹ̀tẹ̀ fàyè mi sílẹ̀, ẹ̀tẹ̀ àìrówódá, ẹ̀tẹ̀ àìríjẹ, ẹ̀tẹ̀ ìdààmú, ẹ̀tẹ̀ ìpọ́jú, ó yá fàyè mi sílẹ̀. ọlọ́wọ́ ńlá fọwọ́ kàn mí, ó yá fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí, ọlọ́wọ́ ńlá fọwọ́ kàn mí, ọlọ́wọ́ ńlá fọwọ́ kàn mí, ọlọ́wọ́ ńlá fọwọ́ kàn mí. bó ṣe fọwọ́ kan ọkùnrin tí ẹ̀tẹ̀ rẹ̀ sì di mímọ́, Olúwa fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí. ẹ pe Jésù, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà mọ̀mọ́, ẹ gbàdúrà lórí àwọn ọmọ yìí. ìṣẹ́gun gbọ́dọ̀ dé bá ayé àwọn ọmọ yìí, àlàáfíà gbọ́dọ̀ dé bá ayé ọmọ rẹ. o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ ìròyìn ayọ̀ lórí àwọn ọmọ yìí. ó yá bẹ̀rẹ̀ sí pariwo pé Olúwa ọlọ́wọ́ ńlá ó yá fọwọ́ ka àwọn ọmọ mi, ẹ̀mí mímọ́ fọwọ́ ka àwọn ọmọ mi. Olúwa mo fẹ́ rí ìyanu rẹ, ayérayé mo fẹ́ rí ìyanu rẹ, mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ lórí ayé àwọn ọmọ mi, lórí ayé mi. Olúwa mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ, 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 mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ. Olúwa mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ, mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ, mo fẹ́ rí ìfọwọ́kàn rẹ lórúkọ Jésù. ẹ̀mí máa fọwọ́kàn ọ lónìí. mo fẹ́ kó fàdúrà àárọ̀ ìṣeré o, mo fẹ́ kó gbà á, má jẹ́ kẹ́nìkan kó di ọ lọ́wọ́, má jẹ́ kẹ́nìkan kó dà ọ́ láàmú níbi tó wà. mo fẹ́ kó concentrate sórí àdúrà yìí pé Olúwa èmi náà fẹ́ fọ́ kó fọwọ́ kàn mí. ọmọbìnrin Jáírù wá sọ́dọ̀ rẹ, ó sì fọwọ́ kàn á, ó sì dídìde. òkú tó ti kú ó sì dá láàyè. Olúwa tó ti dòkú nínú ayé mi, ohun gbogbo tí ọ̀tá ti bò mọ́lẹ̀, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó yá fọwọ́ kàn mí, Ọlọ́run Àkàndélẹ́dẹ́ ó yá fọwọ́ kàn mí, Ọlọ́run ìpè àwọn wòlíì tó yá fọwọ́ kàn mí, Ọlọ́run Oyèlámì ó yá fọwọ́ kàn mí, Ọlọ́run Ọbádáre ó yá fọwọ́ kàn mí, Ọlọ́run Ìdàósà ó yá fọwọ́ kàn mí, Ọlọ́run Ìyá Wọ̀lúmọ̀tẹ́ ó yá fọwọ́ kàn mí. kí ayé mi bẹ̀rẹ̀ sí ní ìtura. ó fọwọ́ ka ayé ìránṣẹ́ Ọlọ́run Adérẹ̀mí, ayé rẹ̀ sì yí padà. ó yá fọwọ́ kàn mí, Olúwa fọwọ́ kàn mí. ayé mi kó gba ìtúsílẹ̀, ayé mi kó gba ìtúsílẹ̀. ó yẹ gbàdúrà, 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 gbàdúrà. ẹ ké pe Jésù olùgbàlà kí ọba àwọn bá fọwọ́ kàn ọ́ níbi tó wà. ọwọ́ àìrí tó fọwọ́ kàn ọ́ tó fi lọ́kọ, ọwọ́ àìrí tó fọwọ́ kàn ọ́ tó fi bímọ, ọwọ́ náà kó bẹ̀rẹ̀ sí gbẹ dànù. ọwọ́ ńlá Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nú ayé rẹ̀. àní kó o dọ ọlọ́mọ, kó o dọ ọlọ́kọ, kó o dọ oníṣẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù. ọwọ́ àìrí tó fọwọ́ kàn ọ́ lójú oorun. mo ti sọ testimony yẹn, gbóhùn ọmọbìnrin tó ń pé yes daddy I don't believe it. ọmọ gbàdúrà mùsùlùmí ni, a wà lára àwọn tí wọ́n sọ pé I'm a Muslim, I don't join Christian prayer. ó ní olóhùn tí máa ń rí program mi ti pé ó lọ́jọ́ náà èmi nǹkan ní kí o tiẹ̀ gbọ́ nǹkan tó ọmọkùnrin yìí sọ. ó sọ tó fọ́nì. ó ní òun tiẹ̀ níjà ń gbọ́ nǹkan tí ọmọ fine boy yìí tó pe rẹ̀ ń prophet ń sọ. mo bá bú sẹ́rìn. nígbà tó ní ìyanu ló bẹ̀rẹ̀ sí confess. ó ní dáre ó lóun bá kílìkì sórí ẹ̀. ó ní bí mo ṣe ń sọ̀rọ̀ ó rí i pé spirit òun sì rọ̀ mọ́. ó ní mo sọ pé gbogbo wòlíì tó mú akọrin tó mú ọ̀ṣà tó ń bá wọn sùn ayé wọn ò ní nítumọ̀. lórúkọ Jésù ayé wọn ò ní nítumọ̀. gbogbo wòlíì tó ń bá ọmọ ìjọ sùn lórúkọ Jésù Kristi olùgbàlà, gbogbo wòlíì tó mú ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ tó ń bá sùn, tó ń ba orúkọ Ọlọ́run jẹ́, tó ń ba iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run jẹ́, ayé wọn ò ní nítumọ̀, àṣírí wọn ò ní bò lórúkọ Jésù. ọmọbìnrin ní pásítọ̀, ó ní kwaya lòun ní kns, ó ní wòlíì kan òun ò bìlífù, àwọn jọ máa ń lọ fún kùrùsẹ́ẹ̀dì oríṣiríṣi. bó ṣe fẹ́ fipá bọ́ òun lájọṣepọ̀, látìgbà náà lòun ti lose interest nínú Christian tóun ti di mùsùlùmí. mo ní ọwọ́ arọ́wọ́ Ọlọ́run nínú ayé rẹ̀. ó ní dáàdi, ó ní òun fẹ́ kẹ́ ẹ pray. ó ní òun rí nǹkan tó lágbára lóru èní lòun fi pè mí. ó ní I'm a Muslim, ó ní I don't like Christian because I've had bad experience with them. ó ní ó sì sọ, ó ní mo sọ fún yìí. ó ní wòlíì Ọlọ́run ló kàn gbà, ó ló fi tipá. ó ní tóun trust ẹ pé dáàdi lòun máa ń pè é. kí ló rí? ó lóun sùn láfítà tá a parí program, ó lóun join program náà sí gbàdúrà. ó lóun wá rí mi, ó lóun rí mi nínú crusade ńlá, èrò pọ̀. ó lóun wá dúró, òun wá wò pé ọmọkùnrin tó ń wo program ẹ̀ lọ́sàn-án ló ń ṣe ìtúsílẹ̀ fáwọn èèyàn yìí. ó ní mo wá rìn wá síbi tó ń wà. ó ní mo wá sọ fún òun pé n tó ń rí o sì tún tí ìgbàgbọ́ náà.
ó lóun ò gbà ó lóun ò gbàgbọ́ o. Ó ní mo wá béèrè pé kí ló fẹ́ kí n ṣe kó o lè gbàgbọ́. Ó lóun wá sọ pé tó wá pé lóòótọ́ Ọlọ́run ló pè mí kí n sọ pé kójò ó rọ̀. Ó ní òun wá rí mi mo fọwọ́ gbálẹ̀ pé Olúwa tó bá pé lóòótọ́ ló pè mí o, òjò yá bẹ̀rẹ̀ sí rọ̀. Ó ní òjò yìí rọ̀ kì í ṣe òjò lásán, ó ní ìjì ní agbára. Ó ní ẹ̀mí Ọlọ́run wá sọ fún pé wo bí ìjì ṣe lágbára tó ní àṣẹ tó ń fún ìránṣẹ́ tó ń wò wájú rẹ̀ yìí o. Ó ní ìjì yẹn ní agbára débi pé òjò yẹn rọ̀. Ó ní òjò yìí ló rọ̀. Ẹni tó fẹ́ wá bóun ṣe jẹnẹrétọ̀ kan géètì. Ó ní géètì tí yẹn gbàgbàgbà ló ń tají lòún rí pé òjò gan rọ̀ lójú ayé. Ó nígbà tí yẹn ṣe jẹnẹrétọ̀ tán, òun bá jókòó sórí iṣẹ́ wá meditate pé àbí kò ń pẹ́ nìyí ni, òun muslim lòun, àbí kò ń pe pásítọ̀ yìí ni, àbí kò mọ̀ pé ni. Ó lóun wá wò pé ibẹ̀ lòun gbàgbé sùn sí lọ ẹlẹ́ẹ̀kejì. Ó ní I saw you, ẹ tẹ́ bá ná tí ó pariwo. Ó ní I saw you sir, I saw you, you come out from my wall inside my room. Ó ní mo jáde látara ògiri. Wọ́n sọ fún un pé ó tún ń sùn ni, àsìkò àdúrà rẹ̀ rèé, ó sì mọ gbàdúrà, ìwọ náà lè pàṣẹ. Ó mú mọ́ sọ fún yín pé ẹ lè pàṣẹ, ẹ má jẹ́ kí wòlíì jẹ níyà mọ́, ẹ má jẹ́ kí pásítọ̀ jẹ yín níyà mọ́, ẹ má jẹ́ wọ́n gba nǹkan ní yín mọ́, ẹ má torí ìdààmú kẹ́ ẹ má ta ara yín lọ́pọ̀ fún wọn mọ́. Ìwọ náà ó ní mo lóò lè pàṣẹ. Ó ní mo bá ní kó òun pàṣẹ pé kójò ó máa rọ̀. Olójò bá tún rọ̀ yìí, olójò yìí ló rọ̀ tó ń fi tají sójú ayé òun wá pè mí. Mo ní ibi tó wá fẹ́ mọ bí tóbi Ọlọ́run ìwà ní gbàdúrà fún ọ. Ìyá rẹ tó bí ọ ńkọ́? Ó láwọn kì í sọ̀rọ̀. Mo ló lọ bẹ́ẹ̀ o. Ó lóun ò lè lọ bẹ́ẹ̀ dà sà. Ó lóun ò lè lọ bẹ́ẹ̀. Ìyá tó bí ọ ó lọ bẹ́ẹ̀ sẹ́yìn tọ́lọ́ ni tó o bá ti lọ bẹ́ẹ̀ mi ò ní dá sọ̀rọ̀ rẹ. Ọmọ kan ṣoṣo tó o sì bí yóò gbà mọ́ ọ lọ́wọ́ láìpẹ́. Níbo lọmọ ìwà olówó àǹbọ̀dì? Mo ní tètè lọ mú wálé wọ́n tó ṣiṣẹ́ parí iṣẹ́ lórí ẹ̀. Kó sì ra omi, kó ra kẹ́ẹ̀gì, kó bomi sínú ẹ̀ kó pè mí. Mo bá gbàdúrà sómi, mo ní ó yá lọ fi wẹ̀ fún ọmọ yìí, lọ fi wẹ̀ fún mátìjì ó padà sí boarding school. Ó yá ó wà lọ bẹ̀ ìyá rẹ̀. Ó ní dádì òun ò ní lọ. Ó ní òkè òun ó lọ bẹ̀ ayẹ tí wọ́n bá ti ṣí tí kòró bá ti lọlẹ̀ díẹ̀ òun ó lọ bẹ̀. Òkè mo ti gbọ́. Bóyá sùn lálẹ́ ọjọ́ náà ó lóun bá rí àwọn ìyá arúgbó 5 kan. Wọ́n á ní kó ń dúró sísàlẹ̀. Ẹ máa wo bí ẹ̀mí òkùnkùn ṣe ń jẹ àwọn èèyàn níyà o. Ìwọ tó lè gbàdúrà. Ó lóun wá dúró sísàlẹ̀. Ó ní àwọn ìyá arúgbó 5 ìwà lọ sókè. Wọ́n lọ bá ìyá òun. Ó nígbà tán padà dé ó lójú wọn korò. Wọ́n ní abiyamọ ọ̀dájú níyà rẹ o. Àwọn bẹ́ẹ̀ títí kò gbọ́ o. Pọ́n náà àfi tó bá gbẹ̀san lára rẹ̀. Ó bá pè mí pé dádì òun ó lọ bẹ̀ ìyá òun ní òkè má tí ì bẹ́. Dúró sórí fóònù yìí. Màá lo fóònù kejì bá pe màmá rẹ kó gbọ́ ọ̀rọ̀ èmi àti ẹ̀. Má sọ nǹkan kan o ṣáà dákẹ́ mọ́ gbọ́ ọ̀rọ̀ wa. Mbá pè hello mọ̀mọ́, hello prophet rẹ̀ mi ló ń sọ̀rọ̀ láti Australia. Ọlọ́run ní bẹ̀ yín pé nítorí Ọlọ́run ọmọ yín lágbájá mo gba nọ́mbà yín lọ́wọ́ ẹ̀ o, ẹ dáríjì ọmọ yìí o, ẹ dáríjì o mọ̀mọ́. Ó ní má dá sí o, má dá sí o. Ọlọ́run ní bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ dá gbogbo tó bá ṣe. Ó ní rárá o má dá sí, ó ti dìyà mo ti dọmọ, jẹ́ ká jọ wọ ẹni tí ó rẹ̀, má dá sí o. Lórí kíni? Lórí ogún tí bàbá ọmọ yìí fi sílẹ̀. Ohun tó fẹ́ bayé ọmọ tó bí nínú ẹ̀. Ìyá yẹn ò lè ṣe mí, àǹtí mi ò lè ṣe mí, òun tan rẹ̀, àǹtí rẹ̀ kọ́ ló ń ṣọ́, ẹ̀mí burúkú tó ti kó sínú wọn, agbára burúkú tí wọ́n ti gbà ní. Ó bá ní kò mú fílẹ̀ màmá èmi ti bẹ̀yìn o, ẹjọ́ torí Ọlọ́run ẹ dáríjì o. Ó bá kọ́ ti fóònù. Ọmọ ti ń sunkún. Mo yẹ pé ló ní ṣé màmá òun ló ń sọ̀rọ̀ ṣá. Mo ní ìwọ ò mọ̀ pé ó lé ju tí wọ́n ń ròyìn lọ. Màmá ẹ ló gbóhùn ẹ o. Ó ní àlàájà mọ̀ tanra rẹ̀. Bó bá bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọmọ yìí àgbàdúrà ó yá. Gbogbo òwò ẹ ti dojúrú, gbogbo nǹkan ti dojúrú, ọkọ ti kọ́ ọ́ lẹ̀. Ọmọ kan tó tún wá bí o tún fẹ́ gbà mọ́ lọ́wọ́ o fẹ́ dájú ẹ̀. Rárá n bá dé láti ibi iṣẹ́ mo sùn sórí bẹ́ẹ̀dì ìyàwó mi wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ẹ mọ àwọn wíńdò tán máa ń ṣe lábúlé tí ó ṣojú kónkóló báyìí bẹ́ẹ̀ ni ọ̀run ṣe fi hàn mí. Ọwọ́ náà sì yọ báyìí. Mo fẹ́ kó gbàdúrà lórí ọwọ́ láàárọ̀ yìí dáadáa o. Ọwọ́ náà sì yọ látojú wíńdò náà ó sì ń bọ̀ ó fẹ́ fún mi lọ́rùn. Mo wá ń ṣe báyìí. Ọwọ́ wo leléyìí? Irú ọwọ́ wo leléyìí? Ọlọ́run ní o sì gba nípa ìpá tí mo gbé báyìí. Gbogbo tẹlifíṣàn mi tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì báyìí ló wó gbàgàgàgà. Ìyàwó mi bá jí pé kí ló dé? Mo ní rárá kó má wọ́rì pé Ọlọ́run fi ìran kan hàn mí ni. Ọ̀sán ọjọ́ náà lọ́mọ yín pè mí lórí fóònù pé dádì àwọn ará ilé pé òun pé ìyá òun rọ lọ́wọ́ rọ lẹ́sẹ̀.
ó rọ lọ́wọ́ ó rọ lẹ́sẹ̀ so ìyá rẹ lórí ìrìn àjò wàá bá mi ok so ń lọ ọ̀dọ̀ wọn ṣe ó níbẹ̀ lòun lọ báyìí ó yá tó bá ti débẹ̀ kó pè mí ní fídíò kọ̀ mo fẹ́ bá màmá rẹ sọ̀rọ̀ ọmọ yín débẹ̀ ó pè mí fídíò kọ̀ mo ní màmá ẹ gbójú sókè kẹ́ ẹ wò mí kò lè gbójú sókè ó dorí kodò báyìí ẹ wò mí lórí ibi tó wà tó rọ báyìí lórúkọ Jésù ọ̀run ó gbà pa àtẹsẹ̀ lọ́wọ́ ẹni tó ní ọ lára ẹni tó lóun fẹ́ mú ẹ̀mí rẹ ó fẹ́ da légbodò tàbí ó tó pọ́n ọmọ rẹ lójú àti lọ́kọ àti bímọ ẹni tó ń pọ́n ọ lójú àti ṣe rere ọ̀run ó gbàgbára lọ́wọ́ ẹ̀ yóò rọ lápá yóò rọ lẹ́sẹ̀ àṣẹ ló ń jáde o màmá ẹ wò mí kò lè wò mí ọmọ ń sunkún mo ní wò ó bí màmá rẹ bá ti jẹ́wọ́ ìrìn àjò tó rìn lórúkọ Jésù Ọlọ́run òkè àánú ó tú sílẹ̀ nínú ìdè yìí tó bá ti jẹ́wọ́ kó o pè mí padà màmá yìí ò jẹ́wọ́ o nígbà tí ó tó 30 minutes tọmọ yín pè mí ó ní dádì ẹ mọ́ sọ̀rọ̀ òun ó wọlé lọ sí kẹ́ ẹ mọ́ gbọ́n tó ń ṣẹlẹ̀ mo gbọ́ tí àwọn alájà ní o tó ń kírun mọ́mí ń dẹ̀ lord mọ́mí mọ́ ń gbé báìbù dáadáa kán tó ṣàlélúyà ṣọ́ọ̀ṣì mọ́mí ti ṣàlélúyà méje òun tanra rẹ jẹ́ mo kàn ń gbọ́ tí wọ́n sọ pé kíní kan bá dárí sọ apá mo kàn bú sẹ́rìn ni ó ní dádì I can't believe it alájà ni màmá òun wọn náà tí màmá rẹ̀ ń sìn àwọn lòún gbọ́ tápá dábàá dárí tapá apá wo ní dárí sọpá apá ọ̀pá èmi rèé mo dúró lórí ẹsẹ̀ mi méjèèjì nítorí pé kì í ṣèmi ni mò ń ṣiṣẹ́ Ọlọ́run ló ṣiṣẹ́ wọ́n ní tí ò bá jáwọ́ lọ́rọ̀ rẹ̀ yóò kú dànù ó wà lórí rọpárọsẹ̀ báyìí ó sọ fọ́lọ́run pé Olúwa gbà mí ọwọ́ wo ló ṣiṣẹ́ òdì lórí ayé mi ọwọ́ wo ló ṣiṣẹ́ pilẹ̀ ogun ayé mi Olúwa gbà mí ọwọ́ náà fi rẹ èlò tó fi pilẹ̀ ọwọ́ ni wọ́n fi gbé àìṣẹ̀dá rẹ̀ ọwọ́ náà fi ṣe ohun gbogbo tí wọ́n ṣe nínú ayé rẹ̀ pariwo pé Olúwa ọlọ́wọ́ ńlá bàbá náwó rẹ̀ ò ọlọ́wọ́ ńlá ọwọ́ tán lò lórí ayé mi jẹ́ kó bẹ̀rẹ̀ sí gbẹ dànù ó yẹ sọ́dàdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù gbogbo ọwọ́ tó pinlẹ̀ ogun ayé mi ó yá máa gbẹ dànù ó yá máa gbẹ dànù ọlọ́wọ́ ńlá ó yá nawọ́ sínú ayé mi nawọ́ sórí ìpìlẹ̀ ogun ayé mi ọwọ́ tó pin iṣẹ́ ogun ayé mi ọwọ́ náà fi gbóúnjẹ fún ọ lójú oorun mo gbàdúrà fọmọ ọmọ yìí ní dádì oh màlíkà páìlà ó ní dádì ó ní tó bá gbámọ̀lá àtẹ̀fọ́wọ́ òun ó wo tán lójú oorun ó lóun ó sì jí láàárọ̀ ọjọ́ kejì òun ó sì mọ bá písìsì ẹ̀fọ́ lẹ́nu òun láì jẹ ẹ̀fọ́ ọwọ́ kan ló ń fún lóúnjẹ jẹ ẹ gbọ́ tẹsítímọ́nì ọmọbìnrin tí wọ́n ń boyún jẹ́ mọ́ lára Ọlọ́run ní jẹ́ gbàdúrà sádùn tí ó lọ ó yá mú ní tó bá rí lọ́jọ́ kejì kó pè mí ó ní dádì ọkọ rẹ̀ òun àtọkọ pè mí pé àwọn òun gbàgbọ́ tẹ́lẹ̀ pé àwọn gbàgbọ́ pé dádì òun ò sí ọbẹ̀ ẹran òun ò tiẹ̀ ṣe bẹ̀ rárá nulẹ̀ òun jí o ẹran tó ń bá lórí pílò òun rèé o ẹran tó jáde lẹ́nu òun gbogbo ọkọ òun ò lè súnmọ́ ẹnu òun rùn ọkọ ní òun ò gbà ẹ wò ó ẹran tó ó yá gbàdúrà pọ́wọ́ wo ló ń fún mi lóúnjẹ ìwọ̀ jẹ ọwọ́ wo ló ń pinlẹ̀ ogun ayé mi Olúwa jẹ́ kọ́wọ́ yìí bẹ̀rẹ̀ sí gbẹ dànù jẹ́ kó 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 bẹ̀rẹ̀ sí gbẹ dànù ọwọ́ tó ń fún mi lóúnjẹ ìwọ̀ jẹ Olúwa jẹ́ kó gbẹ dànù ọwọ́ tó nawọ́ sínú ayé mi tó ní mi ò ní ṣe rere láyé ó yá lórúkọ Jésù ó yá jẹ́ ó gbẹ dànù Olúwa jẹ́ ó gbẹ dànù nawọ́ agbára ìtúsílẹ̀ rẹ̀ Ọlọ́run òkè àánú ìtúsílẹ̀ nawọ́ agbára ìtúsílẹ̀ rẹ̀ sínú ayé mi sínú ayé àwọn ọmọ mi nawọ́ agbára ìtúsílẹ̀ rẹ̀ nawọ́ agbára ìtúsílẹ̀ rẹ̀ má tanra rẹ̀ jẹ ọmọ yìí ní dádì ọkọ ni mo fẹ́ gbàdúrà fún mo ní ìwọ gan fúnra rẹ̀ wà nù dé ọkọ rẹ̀ ni ó wà nù dé wo ọkọ rẹ̀ ò lẹ́mìí gígùn mọ́ wọ́n ti fẹ́ yanjú ẹ̀ já gbàdúrà fọkọ rẹ̀ ọkọ ni wọ́n ní lórúkọ Jésù Ọlọ́run ọmọbìnrin náà wà nù dé mo ní ó yá gbé àná tí ọ̀rẹ́ kò bú sórí lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí fèdè fọ̀ mo ní kí ló ṣẹlẹ̀ ó ní dádì òun máa ń jẹun lójú oorun wọ́n bá gbé ẹ̀fọ́ àtàmàlà wá òun ó wo tán ìmọ̀ ló ń wò yìí ọjọ́ wo náà ti gbóúnjẹ wá fún ọ náà ọwọ́ wo ló ń gbóúnjẹ òdì wá fún ọ oúnjẹ tó ń jẹ ọwọ́ wo ló ń lù ọ lójú oorun ọwọ́ wo ló ń ṣiṣẹ́ òdì lójú oorun nígbà tí wọ́n ti sùn tí ìṣẹ̀dá rẹ ti sùn ó yá pariwo pé ọlọ́wọ́ ńlá nawọ́ rẹ sínú ayé mi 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 ẹjẹ́ aṣíbẹ́lì wá sí Mark chapter ẹjẹ́ aṣíbẹ́lì wá sí Mark chapter 5 verse 35 to 42 ní orúkọ Jésù ká tó máa gbàdúrà yìí lọ torí mo fẹ́ kó wọnú àdúrà mo fẹ́ kó wọnú àdúrà kó sọ́ra rẹ nù sínú àdúrà kí ọwọ́ ńlá kan wọ rí owó ọ jáde Olúwa ò wò gbàdúrà pé Olúwa bá mi dàlú
àgbá ayé tí ẹ̀mí òkùnkùn tò ìṣẹ̀dá wa sí. Olúwa fi iná àti àrá dàlú. Ó yẹ gbàdúrà yìí. Ẹ wo mo ṣe fẹ́ ka Bíbélì, ọ̀run sì fi hàn mí pé wò ibi tí wọ́n tó májẹ̀mú ìdílé rẹ sí rèé. Ó yá sọ fún Olúwa pé Olúwa àgbá ayé, àgbá la fi hàn mí pé àgbá ayé tí wọ́n tò ìṣẹ̀dá mi sí, àgbá ayé tí wọ́n ju ìṣerere mi sí, Olúwa fi iná dàlú lónìí lórúkọ Jésù. Olúwa yẹ́yẹ́yẹ́yẹ́ pariwo Jésù Jésù Jésù. Àgbáyé tí wọ́n ń pín ìṣẹ̀dá mi sí, àgbáyé tí wọ́n tò ìṣerere mi sí, Olúwa fi iná dàlú, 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 Olúwa fi iná dàlú lórúkọ Jésù. Ọlọ́run òkè àánú ìtúsílẹ̀, ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀, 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 ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀. Ó yẹ gbàdúrà. Àgbá burúkú èyí tí wọ́n gbé ògo rẹ̀ pamọ́ sí, ó yá lórúkọ Jésù. Iná àti àrá kọjá lọ síbẹ̀, iná àti àrá kọjá lọ síbẹ̀. Àgbá ayé burúkú tí wọ́n gbé ògo rẹ̀ sí, ó sì wà káàkiri, ó lọ ìlú èyìnbó, ó lọ gbogbo ẹ̀ ó tọjà, ó ti wò gbogbo ẹ̀ kò bójú mu. Ó lórúkọ Jésù, ibi tá a ti pilẹ̀ ìbànújẹ́ rẹ, ibi tá a ti pilẹ̀ ẹkún rẹ, ibi tá a ti pilẹ̀ ìrora rẹ, lórúkọ Jésù iná àti àrá kọjá lọ síbẹ̀, iná àti àrá kọjá lọ síbẹ̀, iná àti àrá kọjá lọ síbẹ̀, iná àti àrá kọjá lọ síbẹ̀. Ní orúkọ Jésù àṣẹ ti gùn, ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ já síbẹ̀dì wá sí Mark chapter 5 verse 35 to 42. Tá a bá bẹ̀rẹ̀ láti verse 34. Ó sì wí fún wọn pé ọmọbìnrin ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Tá a bá wá wo verse 35, bí ó sì ti ń sọ̀rọ̀ ní ẹnu, àwọn kan tí ilé olórí sínágọ́gù wá tí ó wí pé ọmọbìnrin rẹ kú, èéṣe tí ìwọ sì fi ń yọ̀ olùkọ́ni lẹ́nu? Ọmọbìnrin rẹ ti kú, wọ́n ti rò pé wo ò lè rógo lò mọ́, kí ló dé tó wá ń gbàdúrà? Ó yá pariwo pé Olúwa, ẹni tó ti ṣiṣẹ́ tó dára ẹ̀ lójú pé mi ò ní ràánú gbà nínú ayé, Olúwa dójú tì lórí ọ̀rọ̀ mi. Ọwọ́ ńlá Ọlọ́run ó yá nawọ́ sínú ayé mi. Ẹni tó ní o mọ́ yọra rẹ lẹ́nu mọ́, o mọ́ gbàwẹ̀ mọ́ gbàdúrà mọ́, àwọn ti ṣàṣepé iṣẹ́. Nínú ilé bàbá rẹ ló wà ní, nínú ilé ìyá rẹ ló wà ní, nínú ilé ọkọ rẹ ló wà ní, níbi aya rẹ ní, níbi tó ti ṣiṣẹ́ ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, idà iná Ọlọ́run pẹ̀lú àrá ó yá kó kọjá lọ lórí wọn. Bó ti wù kí wọ́n pọ̀ tó nílé bàbá rẹ, ẹni tó ń fọwọ́ sọ̀yà pé táwọn bá wà láyé àná ò ní gbádùn sẹ́. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, mo sọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alágbára, ní orúkọ Jésù idẹ̀ mímọ́ kọjá lọ lórí wọn. Bó ti wù kí wọ́n pọ̀ tó lórúkọ Jésù, idẹ̀ mímọ́ ṣiṣẹ́ lórí wọn lónìí. Ilẹ̀ bẹ̀rẹ̀ sí lanu kó gbé wọn mì ní orúkọ Jésù Kristi olùgbàlà. Àṣẹ́gun ní ojú kan náà bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà. Verse 36, ní ojú kan náà bí Jésù ti gbọ́ ọ̀rọ̀ náà tí a sọ, ó wí fún olórí sínágọ́gù náà pé má bẹ̀rù, ṣáà gbàgbọ́ nìkan, kí o sì jẹ́ kí ẹnikẹ́ni tí ó ń lẹ́yìn bí kò ṣe Pétérù, kí o sì jẹ́ kí ẹnikẹ́ni kí ó tọ̀ òun lẹ́yìn bí kò ṣe Pétérù àti Jákọ́bù àti Jọ́ọ̀nù arákùnrin Jákọ́bù. Ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sọkún tí wọ́n sì ń pohùn réré ẹkún gidigidi pé ọmọ yìí ti kú, ọmọ yìí ò lè jí mọ́. Nígbà tí ó sì wọlé, ó wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi ń pariwo tí ẹ sì ń sọkún? Ọmọ náà kò kú, ṣùgbọ́n sísùn ló sùn. Ọmọ yìí ò kú, ògo orí ò kú lórúkọ Jésù. Ayọ̀ rẹ ò bàjẹ́ ní orúkọ Jésù. Mo rò pé nìkan mọ̀ sàmì ni, mo ń sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ sẹ́. Lórúkọ Jésù ògo rẹ ò kú, a ò ní pa ọ́ tògótògó lórúkọ Jésù, ò ní kúkú òjijì lórúkọ Jésù. Ọmọ yìí ò kú, ó sùn ni kò kú, sísùn ló sùn. Sísùn ló sùn. Ọlọ́run sọ fún ó sì wá sí ilé olórí sínágọ́gù, ó sì rí ariwo àti àwọn tí ń sọkún tí wọ́n sì ń pohùn réré ẹkún gidigidi. Nígbà tí ó sì wọlé, ó wí fún wọn pé èéṣe tí ẹ̀yin fi ń pariwo tí ẹ sì ń sọkún? Ọmọ náà ò kú, ṣùgbọ́n sísùn ló sùn. Wọ́n sì ń fi rẹ́rìn ẹlẹ́yà. Kan bó ṣe wà lórí òkè àánú ìtúsílẹ̀, wọ́n ń rẹ́rìn pé kí ló mú bọ̀. Wọ́n ń rẹ́rìn pé ó lọ gbàdúrà. Kan ń rẹ́rìn pé wòlíì rẹ̀ mi pé rẹ̀ àmọ́ wo tí ó mú bọ̀, àmọ́ wèrè tí ó rí gbà ń bẹ̀. Àwa tó yẹ pé àwa la parí iṣẹ́ rẹ̀. Gbogbo ẹni tó lòun parí iṣẹ́ rẹ̀ lórúkọ Jésù, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, inú ẹ̀sẹ̀ ni wọ́n ti mọ rí ṣe rere rẹ̀.
inú ẹkún àti omijé àti ìpayín keke ni wọ́n ti máa rí ìṣerere rẹ láti òní lọ. tá a bá wo verse 40 wọ́n sì ń fi rẹ́rìn ẹlẹ́yà, ṣùgbọ́n nígbà tí ó ti gbogbo wọn jáde, ó mú bàbá àti ìyá ọmọ náà àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀, ó sì wọ ibi tí ọmọ náà gbé dùbúlẹ̀ sí, ó sì mú ọmọ náà ní ọwọ́, ó sì wí fún un pé tàlítà kúnmi, àṣẹ ọ̀rọ̀ màlíkà páìlà. ó ní tàlítà kúnmi, ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọbìnrin, mo wí fún ọ dìde, mo wí fún ọ sẹ́ dìde. ẹ gbọ́ àṣẹ ọ̀rọ̀. lọ́gán ọmọ náà sì dìde, ó sì ń rìn, nítorí ọmọ ọdún 12 ni. ẹ̀rù sì bà wọ́n, ẹnu yà wọ́n gidigidi. ó yá pariwo pé Olúwa pàṣẹ ìdìde lórí ọ̀rọ̀ ayé mi lónìí. ẹ̀mí mímọ́ ó yá pàṣẹ ìdìde lórí ọ̀rọ̀ ayé ọmọ mi, fọwọ́ kan ọmọ mi. pàṣẹ ìdìde rẹ lórí ọ̀rọ̀ ọkọ mi, Olúwa fọwọ́ kan ọkọ mi. gbàdúrà màmá ẹ gbàdúrà, onímọ̀ lọ́jọ́ 5. Olúwa pàṣẹ ìdìde lórí ọ̀rọ̀ ọmọ mi, pàṣẹ ìtúsílẹ̀ lórí aya mi, pàṣẹ ìtúsílẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa pàṣẹ ìmúláradá lórí ọ̀rọ̀ ayé mi. ó ní ó sì pàṣẹ pé ó yá dìde, ọmọ yìí sì dìde, ó sì bẹ̀rẹ̀ sí í rìn. ó yá Ọlọ́run pàṣẹ sínú ayé rẹ lónìí. ó yá sọ fún Olúwa pé Olúwa ó yá pàṣẹ sínú ayé mi, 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 pàṣẹ sínú ayé mi. ẹ̀mí mímọ́ ó yá pàṣẹ sínú ayé mi. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ó yá pàṣẹ sínú ayé mi, pàṣẹ sínú ayé mi, pàṣẹ sínú ayé mi. ó yá ẹ gbàdúrà pé Olúwa ó yá pàṣẹ ìdìde sí gbogbo ibi tí ọ̀rọ̀ mi ti wọ́, ibi tí ọ̀rọ̀ àwọn ọmọ mi ti wọ́, ibi tá a ti sọ ògo mi dárọ́. Olúwa pàṣẹ ìdìde, ẹ̀mí mọ́ pàṣẹ ìdìde, ẹ̀mí mọ́ pàṣẹ ìdìde nílé bàbá àti ìyá mi. Olúwa pàṣẹ ìdìde nílé ọkọ mi. Olúwa pàṣẹ ìdìde lórí ògo mi. Olúwa pàṣẹ ìdìde lórí gbogbo tó ti dòkú nínú omi ara àti ẹ̀jẹ̀ ara mi. Olúwa pàṣẹ ìdìde nínú gbogbo tó ti dòkú nínú egungun ẹran mi. Olúwa pàṣẹ ìdìde nínú gbogbo tó ti dòkú nínú ìṣẹ̀dá mi. Olúwa pàṣẹ ìdìde, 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 Olúwa pàṣẹ ìdìde gbogbo tó ti dòkú lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Olúwa pàṣẹ ìdìde gbogbo tó ti dòkú lórí ayé àwọn ọmọ mi. Olúwa pàṣẹ ìdìde gbogbo tó ti dòkú lórí iṣẹ́ mi. Olúwa pàṣẹ ìdìde, Olúwa pàṣẹ ìdìde, Olúwa pàṣẹ ìdìde gbogbo tó ti dòkú lórí àṣeyọrí mi. Olúwa pàṣẹ ìdìde, Olúwa pàṣẹ ìdìde, ẹ̀mí pàṣẹ ìdìde, ẹ̀mí pàṣẹ ìdìde, ẹ̀mí pàṣẹ ìdìde. ó yẹ ẹ gbàdúrà kí Ọlọ́run pàṣẹ ìdìde lórí ọ̀rọ̀ yín, lórí ogun alẹ́ ni mọ́dẹ̀yìn. Ọlọ́run ó yá pàṣẹ ìdìde, ẹ̀mí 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 pàṣẹ ìdìde. ó yẹ ẹ gbàdúrà gbogbo tó ti dòkú lórí ọ̀rọ̀ rẹ, ẹ̀mí ó yá bẹ̀rẹ̀ sí pàṣẹ ìdìde, bẹ̀rẹ̀ sí pàṣẹ ìdìde, bẹ̀rẹ̀ sí pàṣẹ ìdìde ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. ẹ já sí Bíbélì àti Luke chapter 7 verse 11 to 15. Luke chapter 7 verse 11 to 15. ó sì ṣe ní ọjọ́ kejì, ó ń lọ sí ìlú kan tí à ń pè ní Náínì. àwọn pípọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wà, wọ́n sì ń bá a lọ, àti ọ̀pọ̀ ìjọ ènìyàn. bí ó sì ti súnmọ́ ẹnu ibodè ìlú náà, sì kíyèsí wọ́n gbé òkú kan jáde. ẹ gbọ́, ó ní wọ́n gbé òkú kan jáde. ó ní ẹ kíyèsí o, a gbé òkú kan jáde lónìí lórúkọ Jésù. ohun gbogbo tí ayé ti sọdòkú nínú ọ̀rọ̀ rẹ, ní gbogbo tí ayé ti sọdòkú nínú gbogbo àdáwọ́lé rẹ, ohun gbogbo tí ẹ̀mí òkú ti sọdòkú lórí ògo rẹ, lórúkọ Jésù ọ̀run náwó agbára lọ sí lónìí, ọ̀run náwó agbára sí lónìí. ó ní ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀ ó sì jẹ́ opó. ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀. nígbà tí Olúwa rí, àánú rẹ̀ ṣe. ó yá lanu kó o sọ̀rọ̀ màmá pé Olúwa jẹ́ káàánú rẹ̀ ó ṣe mí lónìí. ẹ̀mí mímọ́ jẹ́ káàánú rẹ̀ ó ṣe mí. ọjọ́ ti pẹ́ tí mo ti pè Jésù, ọjọ́ ti pẹ́ tí mo ti pè Jésù ó ti tákòkò ẹ̀mí mímọ́ gba lẹ́tà mi ká o. ọjọ́ ti pẹ́ tí mo ti pè Jésù ọjọ́ ti pẹ́ tí mo ti pè Jésù ó ti tákòkò ẹ̀mí mímọ́ gba lẹ́tà mi ká o. ó ní obìnrin opó yìí ọmọ kan ṣoṣo tó bí ni. nígbà tí Jésù rí, àánú rẹ̀ ṣe. ó sì wí fún pé má sọkún mọ́ màmá, má sunkún mọ́, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ lórúkọ Jésù. mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ lórúkọ Jésù. tẹ́ bá wo verse 14, ó sì wá,
ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà. Ọlọ́run fi ọwọ́ tọ́ àga pósí náà. Lónìí Ọlọ́run fi ọwọ́ tọ́ ayé rẹ. Ọlọ́run fi ọwọ́ tọ́ ayé ọmọ rẹ. Ọlọ́run fi ọwọ́ tọ́ ayé ọkọ rẹ. Ọlọ́run fi ọwọ́ tọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run fi ọwọ́ tọ́ òwò rẹ. Ọlọ́run fi ọwọ́ tọ́ ilé ọmọ rẹ. Ọlọ́run fi ọwọ́ tọ́ ọkàn rẹ. Àìsàn tó yọ ọ́ lẹ́nu yìí lónìí, ọ̀run fọwọ́ kàn án. Ọ̀run fọwọ́ kàn án. Ó sì wá, ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà. Àwọn tó rù dúró jẹ́, ó sì wí pé ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Ẹni tí ó kú náà sì dìde jókòó, ó bẹ̀rẹ̀ sí ohùn fọ̀, ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Ó dìde, ó bẹ̀rẹ̀ sí fi ohùn fọ̀, ó fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Mo fẹ́ kí ìwọ náà ó bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ níbi tó wà pé Olúwa, ó yá fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí, káyé mi gba ìtura. Olúwa fọwọ́ kàn mí, káyé mi gba ìtura. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Ó yá bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Ọlọ́run àánú fọwọ́ kàn mí. Ọlọ́run òkè àánú ìtúsílẹ̀, ó yá fọwọ́ kàn mí. Dìde lórí ọ̀rọ̀ mi. Olúwa o, gbogbo tó ti dòkú lórí ayé mi, ó yá gba ìtúsílẹ̀. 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 Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Ó yá fọwọ́ kàn mí. Ó yá fọwọ́ kàn mí. Ẹ gbàdúrà, ẹ ké pe Jésù. Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí mímọ́ fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Ọba àwọn ọba fọwọ́ kàn mí. Olúwa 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 fọwọ́ kàn mí. Ẹ wò, Ọlọ́run fọwọ́ kàn, Ọlọ́run ọba àwọn ọba, ó fọwọ́ kàn Dáfídì. Ó sì pa kìnìún lẹ́nu mọ́. Ó pa àwọn kìnìún lẹ́nu mọ́. Ó gbé agbára fún láti pa kìnìún Gòláyátì. Ó destroy Gòláyátì. Ó yá sọ fún Olúwa pé Olúwa fọwọ́ kàn mí. Gbogbo ogun ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí pa wọ́n lẹ́nu mọ́. Wọnú mi lọ, bàbá fọwọ́ kàn mí o, jẹ́ kí ìyèrè ó wọnú mi lọ. Ó jẹ́ sọ̀rọ̀ pé Olúwa fọwọ́ kàn mí. Àkókò ìtúsílẹ̀ rẹ rèé. Ó yá sọ fún Olúwa pé Olúwa, lo omi láti fi ọwọ́ kàn mí lónìí. Agbára ẹ̀mí máa yá wọnú omi yìí lọ. Omi tó gbé kalẹ̀ yìí, agbára ìyanu ó yá wọnú ẹ̀ lọ. Agbára ìtúsílẹ̀ ó yá wọnú ẹ̀ lọ. Agbára ìyanu ó yá wọnú ẹ̀ lọ. Agbára ìṣeré ó yá wọnú ẹ̀ lọ. Olúwa wọnú ẹ̀ lọ. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Mú àgbọn rẹ jáde. Mo sọ pé ojoojúmọ́ la máa gbàdúrà sí àgbọn yìí. Kí Olúwa fọwọ́ ka àgbọn yìí. Ẹ̀mí máa fọwọ́ ka àgbọn yìí. Olúwa fọwọ́ kàn mí. Ẹ̀mí máa fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Ó fọwọ́ kàn Dáfídì. Ó sì borí Gòláyátì. Olúwa ẹ̀mí máa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Ó fọwọ́ kàn Dáfídì. Ó borí ogun Gòláyátì. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn àgbọn mi. Olúwa yí padà. Olúwa yí padà. Olúwa yí padà. Olúwa fọwọ́ kàn mí. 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 Fọwọ́ kàn mí Olúwa. Gbàdúrà sọ fún Olúwa pé Olúwa fọwọ́ kàn mí kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Fọwọ́ kàn mí. Ìyanu lómi fi dénú àgbọn. Kò sẹ́ni tó mọ bí omi ṣe dénú ẹ̀. Ó yá fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ tọ́ mi. Olúwa fọwọ́ tọ́ mi. Jẹ́ kí ìyèrè wọnú mi lọ. Olúwa fọwọ́ tọ́ mi. Ẹ̀mí máa fọwọ́ tọ́ mi. Ayérayé fọwọ́ tọ́ mi. Olúwa fọwọ́ tọ́ mi. Obìnrin orísun ẹ̀jẹ̀ fọwọ́ kàn ọ́. Ìyanu ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Olúwa fọwọ́ kàn mí. Ó yá gbàdúrà kọ́ Ọlọ́run fi ọwọ́ kàn ọ́. Kí ìyanu rẹ̀ sì ṣẹlẹ̀ lórí ayé rẹ̀, lórí ayé àwọn ọmọ rẹ̀. Ẹ̀mí máa fọwọ́ kàn mí. Ayérayé fọwọ́ kàn mí. Jẹ́ kí ìyèrè wọnú mi lọ. Ayérayé fọwọ́ kàn mí. Ẹ̀mí máa fọwọ́ kàn mí. Olúwa jẹ́ kí ìyèrè wọnú mi lọ. Ẹ̀mí máa fọwọ́ kàn mí. Gbogbo ibikíbi tó wà lórúkọ Jésù, ọ̀run fọwọ́ kàn ọ́ lónìí. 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 Agbára ẹ̀mí máa tó mú èso ẹ̀jẹ̀ dúró. Ó yá fọwọ́ kàn ọ́ lónìí. Ó fọwọ́ kàn ọ́ lónìí. Ó fọwọ́ kàn ọ́ lónìí. Ó fọwọ́ kàn ọ́ lónìí. Agbára ẹ̀mí mímọ́ ó wọnú ayé rẹ lónìí. Ìfọwọ́kàn Ọlọ́run ó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ ní orúkọ Jésù láti òní lọ. Ìfọwọ́kàn Ọlọ́run ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ogun rẹ láti òní lọ. Mo súre gẹ́gẹ́ bí wòlíì. Omi tó gbé dání, ọwọ́ Ọlọ́run kàn lónìí. Ó yà ọ́ sí mímọ́. Ọwọ́ Ọlọ́run kàn ọ́ lónìí. Ó yà á sí mímọ́ ní orúkọ Jésù. Ò ní wẹ omi kó wà bákan náà mọ́. Ò ní mú omi kó wà bákan náà mọ́. Láti òní lọ, ayé rẹ di ọ̀tun. Ayé ọmọ rẹ di ọ̀tun lórúkọ Jésù. Ò ní sunkún mọ́. Láti òní lọ, ìròyìn ayọ̀ nínú oṣù kẹsàn-án yìí ní orúkọ Jésù.
ní orúkọ Jésù kọ́ńtàtì ìṣerere ní orúkọ Jésù kọ́ńtàtì ìṣerere ní orúkọ Jésù kọ́ńtàtì ìṣerere ní orúkọ Jésù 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 alùwé ìgbélu rẹ ní orúkọ Jésù alùfísà rẹ ní orúkọ Jésù ọ̀run fún ọ lónìí ọ̀run gbà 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 fún ọ lónìí gbogbo ẹnikẹ́ni tó dúró fáwọn yẹ̀yẹ́ rẹ ọ̀run dójú tì wọ́n ọ̀run dójú tì wọ́n ọ̀run dójú tì wọ́n gbogbo ẹnikẹ́ni tó dúró fáwọn yẹ̀yẹ́ rẹ ní orúkọ Jésù ọ̀run dójú tì wọ́n ọ̀run dójú tì wọ́n ibùjókòó tó wà yìí kò tẹ́ ọ lọ́rùn ọ̀run pààrọ̀ ẹ̀fọ́ àní ibùjókòó tí mò ń sọ ibi ìlú tó wà ẹkún àti òṣèlú ò lákòjọ níbẹ̀ ọ̀run gbé ọ lọ síbi gíga ọ̀run gbé ọ lọ sí gíga ọ̀run gbé ọ lọ sí gíga olùrànlọ́wọ́ tí ó ràn ọ́ lọ́wọ́ ọ̀run connect ẹ lónìí ní orúkọ Jésù òwò rẹ ò múfù láti òní lọ ọ̀run dá sí òrò náà ọ̀run fọwọ́ kan òwò náà ní orúkọ Jésù òòrọ̀ ọmọ bí ni ọ̀run fọwọ́ kan ilé ọmọ rẹ ní orúkọ Jésù àṣẹ ọ̀rọ̀ jáde lẹ́yìn àdúrà yìí ó yá bẹ̀rẹ̀ sí gbọ́mọjó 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 gbogbo ìwọ tó ti lọ́kọ lórúkọ Jésù ọ̀run fọwọ́ kan lónìí ọkọ ilẹ̀kùn ọkọ ṣí fún ọ lónìí lórúkọ Jésù àánú wọ orí lórí ọ̀rọ̀ ọkọ yìí lórúkọ Jésù àánú wọ orí lórí ọ̀rọ̀ ọkọ yìí ìwọ tó ti lọ́kọ tí ọkọ rẹ ò gbọ́dọ̀ ìwọ tó ti lọ́kọ tó jẹ́ ìbànújẹ́ ni lórúkọ Jésù àmú ìbànújẹ́ náà kúrò lórúkọ Jésù ọ̀run fọwọ́ kan ìdílé rẹ ọ̀run fọwọ́ kan ìgbéyàwó rẹ gbogbo ìwọ tó wà lórí àìsàn lórúkọ Jésù ọ̀run fọwọ́ kan àìsàn ní orúkọ Jésù ọ̀run fọwọ́ kan ọ̀run fọwọ́ kan ọ̀run fọwọ́ kan ọ̀run fọwọ́ kan ní orúkọ Jésù lórúkọ Jésù mo tún sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìlú Elédùmarè lórúkọ Jésù mo sọ bí ikọ̀ ìlú Elédùmarè aláàánú kan ṣoṣo tó ní ìdí ní ayé rẹ ó yẹ ọ̀run gbé dìde ọ̀run lọ fọwọ́ kan níbi tó wà ọ̀run fọwọ́ kan níbi tó wà lórúkọ Jésù alágbára ilé bàbá rẹ alágbára ilé ìyá rẹ ọ̀run fọwọ́ kan ní orúkọ Jésù ọ̀run fọwọ́ kan ní orúkọ Jésù ọ̀run fọwọ́ kan Gòláyátì dòkú ọ̀run fọwọ́ kan Fáráò ṣègbé lórúkọ Jésù ọ̀run fọwọ́ kan alágbára lórí ogun rẹ ọ̀run fọwọ́ kan lórúkọ Jésù alágbára tó dí ìyanu rẹ lọ́wọ́ ọ̀run fọwọ́ kan ní Jésù làbá ní dárò ọ̀rọ̀ rẹ̀ mọ́ mi lára dá ẹ gbàdúrà fún Olúwa ó yá bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí ó yá bẹ̀rẹ̀ sí fọwọ́ kàn mí torí oníṣègùn ńlá ni ọ́ ó yá wo ayé mi sàn wo ògo mi sàn ó yá wò mí sàn wò mí sàn wò mí sàn wò mí sàn owó Hánà sàn Olúwa wò mí sàn owó Sákéù sàn Olúwa wò mí sàn owó Bátílómíù sàn Olúwa wò mí sàn obìnrin orísun ẹ̀jẹ̀ ọmọwó sàn Olúwa wò mí sàn owó Jóòbù sàn Olúwa wò mí sàn ó dá gbogbo ìkólọ Jóòbù padà gbogbo ìkólọ mi lọ́wọ́ òkùnkùn Olúwa gbà padà Olúwa gbà padà gbogbo ìkólọ mi níbi oúnjẹ jíjẹ lójú oorun lójú ayé àlákàlà lójú oorun lójú ayé lórúkọ Jésù ó yá bó ṣe gba Jóòbù padà ó yá gbà mí padà lọ́wọ́ àfúnjẹ òkùnkùn gbà mí padà lọ́wọ́ ìbálòpọ̀ ojú oorun gbà mí padà lọ́wọ́ àlá burúkú àlá tí ò nítumọ̀ Olúwa gbà mí padà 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 ẹ̀yin máa fọwọ́ kọ́ tọ́ mi o kí ìyè rẹ wọnú mi lọ ní orúkọ Jésù ẹ̀yin máa fọwọ́ tọ́ ọ lónìí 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 ó yá máa bá Ọlọ́run sọ̀rọ̀ máa bá Ọlọ́run sọ̀rọ̀ àtọ̀pẹ́ yẹ fún báwo la bá ti fẹ́ ọ tó oníbu ọrẹ ọ̀run náà àṣẹ rẹ̀ jáde báyìí ní orúkọ Jésù Kristi gbogbo ẹnikẹ́ni tó lòun ó tún gbé ogun dìde nínú ayé rẹ̀ ọwọ́kọ́wọ́ tó bá nawọ́ sí ọ lórúkọ Jésù pé ọwọ́ náà gbẹ dànù ní orúkọ Jésù ọwọ́ náà kó gbẹ dànù lórúkọ Jésù ẹni tó bá tún gbé ogun dìde nínú ayé rẹ ọ̀run kó sìnkú ẹ̀ lórúkọ Jésù àsìkú Fáráò lórúkọ Jésù ọ̀run kó sìnkú ẹ̀ àṣẹ Fáráò lọ́kànlé kó lè parun lórúkọ Jésù ẹnikẹ́ni nílé bàbá àti ìyá rẹ ẹnikẹ́ni nílé ọkọ rẹ nílé ìyàwó rẹ ẹnikẹ́ni níbi iṣẹ́ rẹ tó lóun àṣeláyàlé pé kò wọ́n pa ọ̀run lórúkọ Jésù ìparun kó wá sórí rẹ̀ ní orúkọ Jésù mo pa á láṣẹ ní orúkọ bàbá ní orúkọ ọmọ ní orúkọ Ọlọ́run ẹ̀mí mọ́ mo pa á láṣẹ gbogbo ìwọ tí ó wà nínú òkùnkùn mo pa á láṣẹ lórúkọ Jésù ọ̀run gbé ìmọ́lẹ̀ dìde fún ọ lónìí ọ̀run gbé ìmọ́lẹ̀ dìde fún ọ lónìí gbogbo ìwọ tá a fi ayé rẹ sínú òkùnkùn àdàbí tí agbára kan bá lè ní kí pẹ̀lẹ́ ìmọ̀ mọ́lẹ̀ ní orúkọ Jésù tí agbára kan kò bá lè borí ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè lórúkọ Jésù gbogbo ìwọ tó wà nínú ìjọba òkùnkùn gbogbo ìwọ tí ìṣẹ̀dá rẹ wà nínú ìjọba òkùnkùn gbogbo ìwọ tí ayé rẹ wà ní abẹ́ ìránṣẹ́ òkùnkùn lórúkọ Jésù a tú ọ sílẹ̀ lónìí ọ̀run tẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ alórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé a tú ọ sílẹ̀ lónìí a tú ọ sílẹ̀ lónìí a tú ọ sílẹ̀ lónìí
àwọn tí wọ́n ń ṣèpàdé nítorí ayé rẹ nínú òfurufú, ẹ̀mí òkùn tó lọ ń ṣèpàdé nínú ayé rẹ nítorí òfurufú, nítorí ọ̀rọ̀ ayé rẹ, nítorí ìṣerere ọmọ rẹ, a tú ọmọ yìí sílẹ̀ lónìí o, a tú ọ sílẹ̀ lónìí, a tú ìdílé rẹ sílẹ̀ lónìí. Ọ̀run náwó agbára sínú ayé rẹ, ọ̀run náwó agbára sínú ayé rẹ, ọ̀run náwó agbára sínú ayé rẹ, ọ̀run náwó agbára sínú ayé rẹ. Bí ìmọ́lẹ̀ ṣe ń jó, tí ara ní ìmọ́lẹ̀ tó sì ń jó, ẹni bá gbé ogun dìde nínú ayé rẹ lónìí, ara bẹ̀rẹ̀ sí ní ìwọ ìránṣẹ́ tó wà lábẹ́ òwì, mo tẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ lónìí, mo tẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ lónìí, mo tẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ lónìí, mo tẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ lónìí. Láti òní lọ, ìwọ àti ẹ̀mí òkùnkùn ẹ ò tún ṣọ̀rẹ́ mọ́ ní orúkọ Jésù. Ibikíbi tó bá dé, àṣẹ Ọlọ́run kó máa fọhùn nínú ayé rẹ. Ibikíbi tó bá dé, àánú Ọlọ́run kó máa fọhùn nínú ayé rẹ. Lójú àlá, àánú Ọlọ́run kó máa fọhùn nínú ayé rẹ. Gbogbo ìwọ tó ti bímọ, àní mo pàṣẹ ìtura sínú ayé rẹ. Ó yá, ilé ọmọ rẹ gba àtúnṣe, ilé ọmọ rẹ gba àtúnṣe. Gbogbo ìwọ tó ní ọkọ ní orúkọ Jésù, ìṣẹ̀dá rẹ gba àtúnṣe. Ó yá, lọ bá ọkọ rẹ lórúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí rìn pàdé ọkọ rẹ. Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá. Ọ̀gbàrá máa ń rìn pàdé odò ni lórúkọ Jésù. Ọkọ rẹ kó rìn pàdé ẹ lónìí. Ilẹ̀kùn àánú kó ṣí fún ọ. Ọkùnrin ẹlẹ́tàn tó ń tọ̀ ọ́ yìí lórúkọ Jésù, ọ̀run pín in níyà. Ọkùnrin ẹlẹ́tàn tó ń tọ̀ ọ̀run pín ọ níyà. Ẹni tó gé lára aṣọ rẹ bó ò ní ládé lórí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Olódùmarè, iṣẹ́ náà bàjẹ́ lónìí. Ó yá, bẹ̀rẹ̀ sí lọ́kọ, ìwọ ọmọ yìí bẹ̀rẹ̀ sí lọ́kọ. Àṣeyọrí dé bá ayé ìwọ ọmọ yìí ní orúkọ Jésù. Ìwọ ọmọkùnrin ẹni tó ń bá ọ lájọṣepọ̀ lójú oorun, ìpínyà dé bá yín lónìí, ìpínyà dé bá yín lónìí, ìpínyà dé bá yín lónìí, ìpínyà dé bá yín lónìí. Ìdà tó fi jagun yìí tí òfin ní bá ọ lájọṣepọ̀ mọ́, ọ̀run gbé lé ọ lọ́wọ́, ọ̀run gbé lé ọ lọ́wọ́, ọ̀run gbé lé ọ lọ́wọ́, ọ̀run gbé lé ọ lọ́wọ́. Ìdà yìí mo pa á láṣẹ ní orúkọ Jésù. Mo fi àṣẹ Ọlọ́run Elédùmarè tẹ́ ní orúkọ Jésù Olùgbàlà. Gbogbo ìdà tó ní ìdí tó fi jagun àjàyè, ọ̀run gbé lé ọ lọ́wọ́, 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 ọ̀run gbé lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ìwọ tó rí àmì ìṣe lórúkọ Jésù, ilẹ̀kùn àánú ṣí fún ọ nínú oṣù kẹsàn-án yìí, ilẹ̀kùn àánú ṣí fún ọ. Gbogbo ìwọ tó fẹ́ gbàwé ìgbélu ní orúkọ Jésù nínú oṣù yìí, kí wọ́n lu ìwé ìgbélu náà fọ. Àánú kó wá orí lórí ìwé ìgbélu náà, àánú kó wá orí lórúkọ Jésù. Ìwọ yà tó gbàdúrà lórí ìwé ìgbélu ọmọ rẹ, àánú ilẹ̀kùn àánú ṣí fún ọmọ yìí ní orúkọ Jésù. Màmá kan give testimony lánàá, wọ́n ní dádì dípò kí wọ́n fún ní ọdún méjì, wọ́n fún ní ọdún mẹ́ta. Èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ìyanu ńlá ni ọwọ́ Ọlọ́run ló fọwọ́ kàn ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run fọwọ́ kàn ọ́ lónìí ní orúkọ Jésù. Èyí tó kù tọ́lọ́run fẹ́ ṣe, ó yá kó ṣàṣepé rẹ̀ lórúkọ Jésù, kó ṣàṣepé rẹ̀. Ìwọ abiyamọ tó wà lábẹ́ òwì, ò ní sunkún lórí ọmọ bó ti wù kó rí lórúkọ Jésù. Ò ní dààmú lórí ọmọ, ò ní sunkún lórí ọmọ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo abiyamọ tó ní àmì ńlá ìṣe nínú oṣù yìí, ó yá ẹ máa gbọ́ ìròyìn ayọ̀ lórí àwọn ọmọ yẹn, ẹ máa gbọ́ ìròyìn ayọ̀ ní orúkọ Jésù. Ó yá ẹ máa gbọ́ ìròyìn ayọ̀. Olúwa Ọlọ́run aláyè, ọba tó pọ̀ nípa àti agbára, gbogbo abiyamọ tó wà lábẹ́ òwì, ó yá bẹ̀rẹ̀ sí gbọ́ ìròyìn ayọ̀ lórí àwọn ọmọ yín. Ó yá bẹ̀rẹ̀ sí gbọ́ ìròyìn ayọ̀. Ìwọ tó rọ́kùnrin pè ọ́, àmì tá a fi sí ọ lára, ọ̀run ṣí kúrò lónìí. Iná ẹ̀mí máa ṣí kúrò lónìí, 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 iná ẹ̀mí máa ṣí kúrò lónìí. Ó ní nítorí pé ọ̀rọ̀ ló fi dálé ayé, ọ̀rọ̀ ló fi ṣẹ̀dá ènìyàn. Ọlọ́run sì ní kí ìmọ́lẹ̀ tó wà, ìmọ́lẹ̀ sì wà. Mo tẹ ìmọ́lẹ̀ sínú ayé rẹ lónìí. Gbogbo ìwọ tó wà nínú ìjọba òkùnkùn, a gbé ọ jáde pẹ̀lú ọwọ́ agbára, a gbé ọ jáde pẹ̀lú ọwọ́ agbára. Gbogbo ìwọ tí ìpín rẹ wà nínú ìjọba òkùnkùn, a gbé jáde pẹ̀lú ọwọ́ agbára. Ìkòkò ayé yìí ọ̀run lù fọ́ lónìí. Ìkòkò ayé, ìkòkò alágbára nínú ilé bàbá rẹ, ọ̀run lù fọ́ lónìí. Ìkòkò alágbára nínú ilé bàbá rẹ, ọ̀run lù fọ́ lónìí. Alágbára tó ní ọ lára nílé bàbá rẹ, lórúkọ Jésù Kristi Olùgbàlà, ọ̀run lù fọ́ lónìí. Ilẹ̀ ńlá ló gbé wọn mì, ilẹ̀ ńlá ló gbé wọn mì, ilẹ̀ ńlá ló gbé wọn mì. Gbogbo àgbàná, gbogbo àgbàná, ogun pọ̀ ní gbóhùn rere ṣe, ogun ìdààmú, òpin dé bá nínú ayé rẹ lónìí, òpin dé bá nínú ayé rẹ lónìí. Ogun gbèsè, ọ̀run bá ọ san lónìí, ọ̀run bá ọ san lónìí. Aláàánú kan ṣoṣo tó ní ìdí, ọ̀run gbé dìde fún ọ, ọ̀run gbé dìde fún ọ, ọ̀run gbé dìde fún ọ, ọ̀run gbé dìde fún ọ. Ìjì náà dákẹ́ jẹ́ o, agbára tó pa ìjì lẹ́nu mọ́ nínú òkun. Gbogbo ìjì tó wà nínú ayé rẹ lónìí, ọ̀run fòpin sí o, lónìí ọ̀run fòpin sí o. Mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde, màmá, ìjì tó wà nínú ayé ọmọ rẹ yìí, ọ̀run fòpin sí lónìí. Ìjì tó wà nínú ayé ọkọ rẹ yìí, ọ̀run fòpin sí lónìí. Ìjì tó wà nínú ayé aya rẹ yìí, ọ̀run fòpin sí lónìí. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbogbo ẹnikẹ́ni tó lówó ta ọ̀fọ̀ ọ̀rọ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, lórúkọ Jésù idà ẹ̀mí máa kó kọlù, lórúkọ Jésù idà ẹ̀mí máa kó kọlù. Gbogbo ẹnikẹ́ni tó lówó ní jẹ́ kí ìfọ̀kànbalẹ̀ sí Ọlọ́run, gbogbo ẹni tó ní mi lára, láti òní lọ ọ̀run kọ̀yìn sí wọn lórúkọ Jésù, ọ̀run kọ̀yìn sí wọn ní orúkọ Jésù, ọ̀run kọ̀yìn sí wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ ibi lórí ọ̀rọ̀ mi, ọ̀run kọ̀yìn sí wọn. Gbogbo ẹnikẹ́ni tó lóun ó pa mi lójú, ọ̀run kọ̀yìn sí wọn ní orúkọ Jésù. Gbogbo ẹni tó ń wò tó ṣe láàánú tó fi bí san fún ọ, ọ̀run kọ̀yìn sí wọn lónìí. Ọmọdé kọ̀yìn sí wọn, àgbà kọ̀yìn sí wọn, ọkùnrin kọ̀yìn sí wọn, obìnrin kọ̀yìn sí wọn, olóore kọ̀yìn sí wọn, aláàánú kọ̀yìn sí wọn. Lórúkọ Jésù,
ẹ̀yìn ló kọ sí Fáráò tó fi gbógun lọ. Gbogbo ẹnikẹ́ni tó lòun ó ní iṣẹ́ ìránṣẹ́ mi Adérẹ̀mí lára, gbogbo ẹnikẹ́ni tó ní iṣẹ́ òòjọ́ mi lára, bó o ṣe kọ̀yìn sí Fáráò tó fi gbógun lọ, Olúwa lónìí mo pa á láṣẹ gẹ́gẹ́ bí wòlíì, ó yá bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí wọn. Àṣìṣe ní mẹ́wúrẹ́ tí fi ń ṣọkọ ọ̀yẹ́ lórúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣàṣìṣe. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ni mi ò dá lábàá. Ó ní tó bá ti fẹ́ ni kí n béèrè, ó ní àṣẹ tó fún mi ni. Mo sì pàṣẹ pé kójò ó rọ̀, òjò sì rọ̀ lójú ayé. Ọmọbìnrin ní dádì ó fọ́ ni kò fọ́ ni bẹ́ẹ̀ ṣe ní kójò ó rọ̀, òjò sì bẹ̀rẹ̀ sí rọ̀ láì jẹ́ kójò ó sú. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìrújú Olódùmarè, ẹni tó lòun ò ní jẹ́ kí n fi ìfọ̀kànbalẹ̀ máa gbàdúrà fún yín, ẹni tó lòun ò ní jẹ́ kí n fi ìfọ̀kànbalẹ̀ máa pàṣẹ àdúrà sínú ayé yín. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìrújú Olódùmarè, bí ewúrẹ́ ṣe ń ṣàṣìṣe tí àgùntàn ṣàṣìṣe tó ń gu ìyẹ́, àṣìṣe kó dé bá wọn ní orúkọ Jésù. Àṣìṣe kó dé bá wọn lọ́dọ̀ ọmọdé kí wọ́n bẹ̀rẹ̀ sí tẹ́, lọ́dọ̀ àgbà kí wọ́n bẹ̀rẹ̀ sí tẹ́. Ọlọ́run àánú ó sọ ó ní àṣọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní yín lára, gbogbo ẹnikẹ́ni tó pọ́n yín lójú, ọ̀run bẹ̀rẹ̀ sí sọ fún wọn láti òní lọ. Ọ̀run bẹ̀rẹ̀ sí sọ fún wọn láti òní lọ. Ọ̀run bẹ̀rẹ̀ sí sọ fún wọn láti òní lọ. Ọ̀run bẹ̀rẹ̀ sí sọ fún wọn láti òní lọ. Ọlọ́run òkè àánú ìtúsílẹ̀, ọba tó pọ̀ nípa àti agbára. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gẹ́gẹ́ bí àṣẹ tó fi pè mí. O bẹ̀rẹ̀ sábà 45 o fi pè mí. O ní gbogbo tí mo bá tú ó bá mi tú, ohun gbogbo tí mo bá dé ó bá mi dé. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ohun gbogbo tá a dè nínú ayé yín, ọ̀run tú sílẹ̀ lónìí, ọ̀run tú sílẹ̀ lónìí, ọ̀run tú sílẹ̀ lónìí. Ohun gbogbo tá a dè nínú ayé ọmọ yín, ọ̀run tú sílẹ̀ lónìí. Ohun gbogbo tá a dè nínú ayé ọkọ yín, ọ̀run tú sílẹ̀ lónìí, ọ̀run tú sílẹ̀ lónìí, ọ̀run tú sílẹ̀ lónìí. Ohun gbogbo tá a dè nínú iṣẹ́ yín, ọ̀run tú sílẹ̀ lónìí. Ohun gbogbo tá a dè nínú òwò yín, ọ̀run tú sílẹ̀ lónìí, ọ̀run tú sílẹ̀ lónìí. Ohun tá a dè nínú iṣẹ́ ara yín, nínú omi ara yín, nínú ẹ̀jẹ̀ ara yín, ọ̀run tú sílẹ̀, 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 ọ̀run tú sílẹ̀. Ohun tá a dè nínú ilé ọmọ yìí lórúkọ Jésù, ọ̀run tú sílẹ̀, ọ̀run tú sílẹ̀, ọ̀run tú sílẹ̀, ọ̀run tú sílẹ̀, ọ̀run tú sílẹ̀. Ọmọkùnrin tó pọ́ lẹ́kùn yìí lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ lónìí ní orúkọ Jésù. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ìwọ ìyá yìí tó rí àmì ṣe, ọmọkùnrin tó pọ́ lẹ́kùn, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ lónìí lórúkọ Jésù. Ọmọkùnrin ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ ní orúkọ Jésù. Ọmọkùnrin ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ ní orúkọ Jésù. Ìwọ tí egbò wà lẹ́sẹ̀ rẹ̀ yìí, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, egbò náà jiná lónìí. Àṣẹ òkùnkùn tó wà nínú egbò yìí, ọ̀run lé jáde lónìí ní orúkọ Jésù. Àṣẹ òkùnkùn tó wà nínú egbò yìí, ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mọ́, ọ̀run lé jáde lónìí, ọ̀run lé jáde lónìí, ọ̀run lé jáde lónìí. Ẹnìkan bẹ lábẹ́ ohùn, ara rẹ̀ máa ń ṣí èpo ni. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, lórúkọ Baba, Ọmọ àti Ẹ̀mí mọ́, tó bá ti lo omi láti òní lọ, ogun náà dáwọ́ dúró, ìyà náà dáwọ́ dúró, ìpọ́njú náà dáwọ́ dúró nínú ayé rẹ̀. Bí ara rẹ̀ ṣe ń ṣí èpo yìí, o mọ tí wọ́n fi ṣe. Bí ara rẹ̀ ṣe ń ṣí èpo yìí, ni pé ìrì ayọ̀ rẹ̀ wọ́n ń ṣì dànù lọ́dọọdún. Èmi sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lónìí, ìrì ayọ̀ rẹ̀ tì ọ́ lọ́wọ́, ìrì ayọ̀ rẹ̀ tì ọ́ lọ́wọ́. Àṣẹ ọ̀run gbé ìrì ayọ̀ rẹ̀ dìde. Ìwọ ọmọ tó wà lábẹ́ òun, ìwọ ọmọkùnrin, mo sọ pé ò tún sunkún mọ́ láti òní lọ lórúkọ Jésù. Àlọ́ ò tún sunkún mọ́ láti òní lọ. Ìwọ ọmọbìnrin tó rí àmì ṣe, ò tún sunkún mọ́ láti òní lọ. Mo wá sọ ọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ share program yìí lónìí, ọ̀run pín ohun rere kàn yín o lórúkọ Jésù. Ọ̀run pín ohun rere kàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí àwọn ènìyàn kan náà máa bọ́ lọ́wọ́ ogun òkùnkùn, ọ̀run ṣí àánú fún yín, ilẹ̀kùn àánú ṣí fún yín. Ọ̀run pín ire kàn yín, ọ̀run pín ire kàn yín, ọ̀run pín ire kàn yín, ọ̀run pín ire kàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lábẹ́ òkè àánú ìtúsílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń fi owó náà wá lọ́wọ́ lórí òkè tá à ń kọ́ yìí lórúkọ Jésù, ọ̀run pín ire kàn yín. Àánú kó wá yín rí. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọmọkùnrin ọmọdé ni ó ló dáadé òun fẹ́ máa san offering. Mo sọ mo ní offering pé má wọ́ọ̀rì, Ọlọ́run ni má dínà mọ́. Ó béèrè, ó ló sọ pé òun fẹ́ máa san offering, ó sì ń san offering ní iye tí agbára rẹ̀ ká. Ọmọdé kékeré pátápátá ni. Mo sọ Olúwa Ọlọ́run alààyè, Olúwa Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára, bó ṣe tún ìpín mi ṣe. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, mo gbàdúrà fún ọmọkùnrin, bó ṣe tún ìpín mi ṣe, tí o mú ìpọ́njú kúrò lọ́rọ̀ mi, tó mú àìríjẹ kúrò lọ́rọ̀ mi, tó mú àìríná kúrò lọ́rọ̀ mi. Níbikíbi tí ìwọ ọmọkùnrin wà, arúgbó mẹ́ta tó pawọ́pọ̀ lórí ọ̀rọ̀ rẹ, Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára. Mi ò lè dáṣe o, ìwọ ló rán mi níṣẹ́. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run àánú, Ọlọ́run òkè àánú ìtúsílẹ̀, ibikíbi tí ìpín ọmọkùnrin wà, Olúwa ó yá kọjá lọ síbẹ̀, lọ tú ọmọkùnrin sílẹ̀. Ohun gbogbo tá a gbà lọ́wọ́ rẹ̀ tí wọ́n fi ara ní ọmọ náà, lórúkọ Jésù mo pa á láṣẹ, ọ̀run kó dá a padà lónìí. Ọwọ́ agbára ẹ̀ mọ́ kó nawọ́ sínú ayé ọmọ yìí. Ọlọ́run ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ó ṣe ronú jinlẹ̀ pé òun gbọ́dọ̀ máa ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́.
Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, mo béèrè fún ìrànlọ́wọ́ lórí ayé ọmọ yìí. Ìpele gíga tó kàn, ọ̀run yá gbé ọmọ yìí lọ. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ wà lábẹ́ òun yìí, bẹ́ẹ̀ ṣe dàgbà tó ẹ tó san ìdá 10. Òróǹro ni ẹ sì yọ kúrò nínú ayé yín, nínú ayé àwọn ọmọ yín. Bí ẹ ṣe ń ṣe ìlórúkọ Jésù, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo tó ń jẹ́ ìkorò nínú ọ̀rọ̀ yín, gbogbo tó ń jẹ́ ìkorò nínú ayé àwọn ọmọ yín, láti òní lọ ọ̀run bẹ̀rẹ̀ sí mú kúrò. Ó bá àwọn ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run àánú, mo sọ o, àdàbí tí n bá yọ nínú ìdá 10 yìí pé mo ra aṣọ àbí mo ra bàtà, tàbí mo fún ẹbí mi kan pé ẹgbà ẹ lọ fi jẹun. Mo tó wáyé pé orí òkè ni gbogbo ìdá 10 yín ń lọ, mo sì ń ṣàánú nínú ẹ̀. Àwọn tó bá lókù díẹ̀ káàtó mò ń ṣàánú fún wọn nínú ẹ̀. Ó bá ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gbogbo ọwọ́ tó tọ́ ọba kò tó san ìdá 10, má jẹ́ wọn ó jẹ̀kúrò mọ́ láyé. Ayérayé Ọlọ́run àánú, mo fẹ́ kó nawọ́ agbára sínú ọ̀rọ̀ wọn. Mo fẹ́ kó jẹ́ kí wọ́n mọ̀ pé ìwọ lọlọ́run tó wà lórí òkè àánú ìtúsílẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ sì ti go ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tá a délé ọmọ yín, ọ̀run tàn mọ́lẹ̀ sílé ọmọ náà. Kọ́dún yìí tó parí, lórúkọ Jésù ẹ finú ṣoyún. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ òun yín tẹ́ ẹ̀ lọ́kọ, kọ́dún yìí tó parí, ayé ò kì í kú oríire ní orúkọ Jésù. Ẹ̀mí tó wà nínú ọmọ yìí tí ò fẹ́ lọ́kọ, ọ̀run fi náà tì í jáde lórúkọ Jésù. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, ọmọkùnrin tó wà lọ́wọ́ yìí lórúkọ Jésù kò gbọdọ̀ bọ́ ọmọ lọ́wọ́. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ìfẹ́ ìjìnlẹ̀ ayérayé Ọlọ́run àánú, ó yá kó fi sọ́kàn rẹ̀. Olúwa, ìwọ ló fọwọ́ tọ́ ọkàn tèmi náà gbà mo wà nú ayé. Èmi ò nífẹ̀ẹ́ obìnrin, mi I don't love. Ṣùgbọ́n ó fi ìfẹ́ ọmọbìnrin yìí sí mi lọ́kàn, ó sì yí ọkàn mi padà. Kò sí àwọn ọ̀rẹ́ ìyàwó mi tó rí mi tí ò kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì pé brárẹ̀ mi, ẹ ṣe, believe ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló yí ọkàn mi padà. Gbogbo ìwọ obìnrin tó mú àmúbọ̀ ọkùnrin, ọba tó fi ọwọ́ kan ọkàn mi tó yí padà. Gbogbo ọkùnrin tó bá pàdé láti òní lọ, ìfẹ́ ìjìnlẹ̀, ìfẹ́ tí kìí ṣe ẹ̀tàn, láti òní lọ kó máa bá wọn pàdé. Lórúkọ Jésù o tún má mú bá ọkùnrin mọ́ o. Ìwọ tó ti lọ́kọ, ayé ò ní gbọ́kọ rẹ mọ́ ọ lọ́wọ́, ayé ò ní sọkọ rẹ dìdàkudà mọ́ ọ lọ́wọ́. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ìwọ tí ìgbéyàwó rẹ ń pa ọ́ lẹ́kún, ayé ìgbéyàwó náà padà lónìí. Owó ní ń pa ọ́ lẹ́kún nínú ìgbéyàwó, ṣẹ̀kẹ̀rẹ̀ kì í ròde ìbànújẹ́, ò tún rí ìbànújẹ́ mọ́ láyé. Ní orúkọ Jésù, ò tún rí ìbànújẹ́ mọ́ láyé. Gbogbo ìwọ tí ìka ayọ̀ ṣẹlẹ̀ nínú ilé rẹ rí, nítorí pé bí òwú bá so lóko, ẹ̀rín báyìí lòwú nípàdé olóko. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, àdàbí tí kì í bá ṣe ìwọ ló ṣẹ̀dá gbogbo, ló ṣẹ̀dá òwú. Ìwọ tó wà lábẹ́ òwú yìí tó ń sunkún, tó ráàánú gbà rí, ó yá lónìí bẹ̀rẹ̀ sí ráàánú gbà. Àṣẹ ọ̀run ti go lórúkọ Jésù Kristi olùgbàlà. Ó ti rí bẹ́ẹ̀ o, kò sì ní yẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Bàbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run alààyè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé orúkọ Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Bí Olúwo ṣé o fún ìfọwọ́kàn rẹ lónìí. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́, bí Olúwo ṣé o, ẹ̀mí mímọ́ o ṣé o, ọba ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Ẹ já bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ sí dúpẹ́, bí Olúwo ṣé o. Ẹ já pàtẹ́wọ́ fún, ẹ já pàtẹ́wọ́ fún, ẹ já pàtẹ́wọ́ fún. Lórúkọ Jésù, ọ̀run ti ṣàánú yín o, ọ̀run ti ṣàánú yín lónìí o. Ẹ já dúpẹ́ lọ́wọ́ rẹ̀, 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 ẹ já dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún. Olúwa o ṣé o, ayé o ṣé o, ọba àwọn ọba o ṣé o. Ọlọ́run ti gbà wá o, ìròyìn ayọ̀ ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ẹ ti bẹ̀rẹ̀ sí ràánú gbà o, ọ̀run ti bẹ̀rẹ̀ sí ṣàánú wa o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ayé lè ti kọ̀ ọ́ nígbà kan rí, ayé bẹ̀rẹ̀ sí pọ́n ọ lé láti òní lọ. Ayé bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ rẹ dayọ̀ láti òní lọ. Ayé bẹ̀rẹ̀ sí bùkún fún ọ láti òní lọ. Lórúkọ Jésù, ọkùnrin gbé ọjù lẹ̀ tẹ́lẹ̀, láti òní lọ ọkùnrin ò gbé ọjù sílẹ̀ mọ́. Lórúkọ Jésù, ó mú àmúbọ̀ rere láti òní lọ, ó tún mú àmúbọ̀ rere mọ́ o. Mò ń sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ ní o. Lórúkọ Jésù, àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà ní òní ní orúkọ Jésù.
ó rí àpẹẹrẹ rere nínú ayé rẹ ní orúkọ Jésù, nínú ayé àwọn ọmọ rẹ ó rí àpẹẹrẹ rere ní orúkọ Jésù olùgbàlà, ní orúkọ Jésù olùgbàlà. Ojú rere àánú Ọlọ́run ó ti bẹ̀rẹ̀ sí bọ́ gbé láti òní lọ o, lórúkọ Jésù Kristi. O ò ní wà bákan náà mọ́ o, ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí mọ́. O ò ní wà bákan náà mọ́ o, ní orúkọ Jésù Kristi olùgbàlà. O ò ní wà bákan náà mọ́ o. Nígbà tá a gbàdúrà mo rí mẹ́sẹ̀jì kan, ó rà pé Ọlọ́run rán mẹ́sì sí wa, ẹ jẹ́ ká jọ sáré gbọ́ ká tó máa lọ. Mo rí kọ́ ọmọ mi ẹ̀ tí wọ́n pè mí pọ̀ mí o. Wo òrùka òkùnkùn tí ayé ti bọ́ lọ́wọ́ lójú oorun o sì lálàyé o sì ò fura. Ọlọ́run ní òyọ òrùka yìí dànù lónìí. Òrùka tá a fi sí ọlọ́wọ́ tó fi lákòjọ. Ọ̀run ló ń yọ dànù lónìí. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ wò, ọlọ́wọ́ ńlá o. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ wò, ọlọ́wọ́ ńlá. Ìwọ ọmọbìnrin kan wà lábẹ́ òun yìí, ó sì bímọ, àwọn ọmọ yìí sì ń jìyà lábẹ́ rẹ̀. Ìwọ náà sì mọ̀ pé o dá ẹ̀ṣẹ̀ tó ò lè jẹ́wọ́ fẹ́ nìkankan. Ó bá jẹ́wọ́ fún Ọlọ́run lónìí. Ẹ tó di mẹ́sẹ̀jì yẹn kó pè mí o. Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ tó dá làwọn ọmọ yìí ṣe ń jìyà. Ó na àwọn ọmọ yìí ṣe ń jìyà. Ó yá gbàdúrà fún Olúwa. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ wò, ọlọ́wọ́ ńlá o. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ wò, ọlọ́wọ́ ńlá o. Ẹnìkan bẹ lábẹ́ òun yìí, Olúwa o. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ bẹ́. Nígbà tá a bí ọ sáyé, ẹnìkan gbé ọ. Ó ní obìnrin abàmì kan gbé ọmọ yìí, ó sì gbé gba abẹ́ ẹ̀tàn rẹ̀. Olúwa Ọlọ́run ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ bẹ́. Ó ṣe gbé gba abẹ́ ẹ̀tàn rẹ̀, ó sì sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀ pé gbogbo ìṣeré rẹ̀ ó gbọ̀dànù. Mo pa á láṣẹ lórúkọ Jésù olùgbàlà. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ọlọ́wọ́ ńlá o sì gbàdúrà o sì kọ́re pé bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Shali alefiano jali lerubikiano jali ale kali falu fahuna yada jali seru kali sa ale kiada kafiano jali aleumiano jali lerubiana kalida farubiano jalida selikala umayano jali farubiano jali ale kalufiano jali kalida. Ránṣẹ́ tí eléyìí bá lè gbé ọwọ́ ìgbẹ́ olùránṣẹ́ ó ní àwọn máa ṣiṣẹ́ pẹ̀lú ilé lọ́wọ́. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá. Ó yá gbàdúrà pé Olúwa, ọwọ́ tó gbé mi nínú ẹ̀jẹ̀, ọwọ́ tó gbé mi nínú ẹ̀jẹ̀ tí mo fi ń bá ìnira pàdé nínú ayé, ó yá tú mi sílẹ̀, mímọ́ náwó sínú ayé mi. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ọlọ́wọ́ ńlá ọlọ́wọ́ ńlá. Ó yá gbàdúrà Olúwa, ọwọ́ ègún tó gbé mi tí mo fi ń bá ìpọ́njú pàdé, ó yá tú mi sílẹ̀. Ọlọ́wọ́ ńlá bàbá náà wọ̀ rẹ̀ o, ọlọ́wọ́ ńlá o. Ọlọ́wọ́ ńlá bàbá náà. Ó pọ̀, ó fẹ́ fún mi lọ́rùn. Irú ọwọ́ wo leléyìí? Ọlọ́run ní òsì gbadépa ìpàdé. Ọ̀sán ọjọ́ náà lọ́mọ yín pè. Ẹ má bínú nítorí ìtọ́ Ọlọ́run. Ṣé ẹni tí bá ti ń gbàdúrà? Mo sọ ẹlòmíín máa ń wò pé orí Facebook láti ń gbàdúrà. Èmi ò sí lórí Facebook mọ́ o. Ẹ bá ti rí mi pé mo tan kámẹ́rà
mo ti wà lórí òkè àánú ìtúsílẹ̀. Even ìyàwó mi ti pè mí, ó ti sẹ́ni mẹ́sẹ̀gì pé wọ́n ní mẹ́sẹ̀gì fún mi. Àwọn èèyàn kankan mọ́mí ẹ̀ náà ti sẹ́ni mẹ́sẹ̀gì, wọ́n ti pè ẹ má bínú. Tí ẹ bá pè mí bẹ́ẹ̀ mi ò sí ń bímọ o, ẹ kàn ń wò mí ni o. Ó ní ẹlòmíì bá sọ pé dádì ẹ̀mí lẹ fi wàásù, ìwọ kẹ̀, èmi ò mọ̀ pé èèyàn wà àwọn ajú mi mọ́. Mo ti wà lórí òkè àánú ìtúsílẹ̀. Ẹni tó bá sì ń wo pé orí Facebook la wà, ó ń tan rẹ̀ ní o. Èmi ò sí lórí Facebook mọ́, màá gbọ́ gbogbo ẹ̀. Tí Ọlọ́run tí mẹ́sẹ̀gì bá wà fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run, màá sọ ní ọ̀la fún program ọ̀la. Ká tó bẹ́ wọnú àdúrà, màá sọ mẹ́sẹ̀gì náà. Yóò dára fún wa lórúkọ Jésù. Tẹ́ bá ń pè mí bẹ́ẹ̀ yẹn, mi ò ń gbọ́, mi ti ẹ̀ ń wo fóònù. Àfi tí Ọlọ́run bá fẹ́ bá mi sọ̀rọ̀ nípa èèyàn tó ń comment, òun ni mo máa ń wojú fóònù. Mi ò ń wojú fóònù, mi ti ẹ̀ mọ̀ pé wọ́n ń pè mí. Ẹ má bínú o. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó sì rí àánú gbà. Ojú rere àti àánú rẹ̀ yóò máa wà pẹ̀lú gbogbo wa lórúkọ Jésù. Ìbùkún tá a rí gbà lónìí, oore ọ̀fẹ́ rẹ̀ kò ní fi ayé wa sílẹ̀ lórúkọ Jésù. A ó rí ojú rere Ọlọ́run àti àánú Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀. Omi tí à ń lò yìí, ẹ bẹ̀rẹ̀ sí lò lónìí, ẹ bẹ̀rẹ̀ sí mú, ẹ bẹ̀rẹ̀ sí fi wẹ̀ àti àwọn ọmọ yín. Ẹ̀yin òbí tí ọmọ yín ò sí lọ́dọ̀ yín, ẹ máa fi wẹ̀, ẹ máa sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ibi tó wà nínú ayé ọmọ mi lágbájá, ọmọ lágbájá, mo wẹ̀ dànù lónìí ní orúkọ Jésù. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí tẹ̀sí fún ní ọyàn, gbogbo ibi tó wà nínú ayé rẹ̀ bí ẹ ṣe ń lo omi, àṣẹ ọ̀run yóò máa wẹ̀ dànù ní orúkọ Jésù. Ìbùkún ọ̀run, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè ni, mo sọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ̀. Gbogbo àmì burúkú tó wà lára ọmọ yìí lórúkọ Jésù, ọ̀run ó máa fi iná àti àrá yóò máa fi ṣí dànù. Ẹ sì rí ọwọ́ Ọlọ́run, ọba àwọn ọba tó lè jẹ́rìí ara rẹ̀, tó máa ń jẹun lójú oorun l'Amẹ́ríkà. Àìmọye àwọn oníkánsà wọ́n yà jáde bí ẹ̀jẹ̀ lórúkọ Jésù. Àlàáfíà sì dé bá ayé wọn. Gbogbo ìwọ tó bá mu omi, àlàáfíà kó dé bá ayé rẹ. Àìsàn káìsàn tó bá wà nínú ayé rẹ lórúkọ Jésù, ọ̀run kó mú àìsàn náà kúrò ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ó ra àánú gbà o, ojú òsì ní tì ọ́ ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ó rí ojú rere Ọlọ́run o. Ìbùkún Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ ní orúkọ Jésù. Ó sì máa rí àánú gbà. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá gbogbo wa gbé nísinsìnyí àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àgbọn wa ẹ má ti ìfọwọ́ kàn. Gbogbo ẹ̀yin tí àgbọn yín fọ́, Ọlọ́run ẹ ní ìdí àdúrà o. Gbogbo ẹ̀yin tí àgbọn yín fọ́ tó dànù, tómi ẹ̀ dànù tẹ́ lọ rà míì, ẹ ní ìdí àdúrà o. Àgbọn eléyìí ń ṣe ẹ wò bó ṣe wà, ó ti lé lọ́sẹ̀ méjì tó ti wà ń bí. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ àdúrà gan tiẹ̀ ni kò fọ́ nǹkan kò sí. Ṣùgbọ́n ẹ̀yin tí àgbọn yín fọ́, àpẹẹrẹ ńlá ni o. Màá fún yín láǹfààní tá a bá ti parí àdúrà ọlọ́jọ́ méje. Gbogbo ẹ̀yin tí àgbọn yín fọ́ ni mò ń sọ o, kẹ́ ẹ pè mí, ọ̀run yóò súre fún yín. Torí ẹ rí pé kò bẹ̀rẹ̀, kò balance. Gbogbo ẹ̀yin tí àgbọn yín là tó fọ́ tẹ sẹ́ǹdì fọ́tò ẹ̀ sí mi, lágbára Ọlọ́run tá a bá ti parí ọjọ́ méje, kẹ́ ẹ wáyé, kẹ́ ẹ pè mí, kẹ́ ẹ tó lò ó. Màá gbàdúrà sí fún yín, ọ̀run ó sì súre sí fún yín, ẹ rí lò. Ṣùgbọ́n ẹ kún fún àdúrà o. Àpẹẹrẹ ńlá ni o. Tá a bá ń gba ọ̀rọ̀ àkànṣe àdúrà báyìí, tí ìṣe pé ó jábọ́ lọ́wọ́ yín ibi tẹ́ ẹ fi lé, kó kàn là. Àpẹẹrẹ ńlá ni o. Yóò dára fún wa lórúkọ Jésù. Yóò dára fún wa. A ó sì ra àánú gbà lórúkọ Jésù. A ó sì rí ojú rere Ọlọ́run. A ó rí ìbùkún Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó ní àdúrà yóò ní gbà, ọ̀run yóò dojú tì wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó ní ẹ̀ní rí àánú gbà, ọ̀run yóò dojú tì wọ́n ní orúkọ Jésù Kristi olùgbàlà. Mo kí gbogbo wa pé àkàárọ̀ lọ Australia, ó dàárọ̀ ní Nàìjíríà. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé nísinsìnyí àti títí láéláé. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo f'Olódùmarè.
gbàgbọ́.